Oh, yummy lemon. Yo, why? Big man.
be like you know. Go open the door for uncle. Go and open the door for uncle. Go and open the door downstairs. Huh? How are you? I hope you're not taking them away from me, you know. Number. When I come back, we continue. Emma Binu. Emma enjoy a little so we desk it. This is about 8 million. My day before we come. Yeah, that you know. We had an impromptu family friend. All right, now we should be ready to go. All right, where we? I feel like I'm going to keep me there now. Gbogbo ara gbóhùn sókè. Gbogbo ara gbóhùn sókè. Ẹ jẹ́ ká gbé lè tán díẹ̀ àbí ká máa go ahead. Gbogbo àná là ń pariwo. All right, mo kí gbogbo alẹ́ nǹkan sí. A very good afternoon. The weather is very beautiful.
I hope pé they were lórí YouTube and me because the last time you keep complaining. So if I realize that I have this very beautiful Rode mic, and I don't know why I don't use it. So before I started the program, I decided, I could money mic continue now. More rapid with DJI. So I hope that's the most important thing, and it can take away the wind as well. I know all the other platforms we should be good. We shouldn't have any problem with the audio. All the audios are clear. All right, Dizzy123 says very good. So, any man take off, the external wind and all that. Nígbà tá a ṣe ń bá ṣe Koiki Media lọ ká tó wọ Yorùbá Nation. I had a lot of gadgets. Àwọn èrò pé Yorùbá Nation nìkan láti fi ń ra gadgets. I think I should show you this. Ẹ mọ̀ pé máa ń like láti ṣèfisì. Ẹ jẹ́ lọ mú kọ̀ọ̀kan wá. Mò ń bọ̀. Ẹ gbélé lọ. Ẹ fún mi ní another few minutes. How many people know what we have been doing before we eventually get into the Yorùbá Nation? Nigeria now. She won Nigeria now. One Nigeria show. One Nigeria tí mo ṣe wàhálà nínú Nigerian community. Wọ́n appreciate ẹ mo lè parọ́ o, but kò wọ́ tẹ̀ mọ́. Ìyá tá jẹ́ ti tó. Níbọ̀ mi ló má jẹ́ lọ nísìn. Ó má jẹ́ lọ fún work. Are you taking it for work? The evening walk. Hello. Ajá yẹn bẹ́tà jùwọ́ lọ tó ń wò mí ní Nàìjíríà. Mo ṣeré, I'm not joking. Kò gbọ́dọ̀ gé mi jẹ bó ṣe wà yẹn. Màá fi lè wọ̀nyí in a minute. Mo kí gbogbo alẹ́ nǹkan happy Sunday. Ṣé Sunday lọ lọ́dọ̀ yín? Ọlá ní pẹ̀kun ní o máa pè mí ò pè mí ò fún mi lọ́pdéètì mọ́. Tó fẹ́ kí n mọ bó ṣe ń lọ mọ́ ni. Má ṣe yẹn fẹ́ gún ẹ̀. Mo kí gbogbo yín. Ìyá mi àwọn ní grandma àwọn màmá dáadáa. Mo kí gbogbo yín grandma. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ ti bí ọmọ tó dáa sínú Yorùbá Nation. Ẹ ti bí àwọn Yorùbá World Media tó dáa. Àwọn tó sì lọ yẹn tó bá yá wá realize wá rectify problem yẹn. But for now, ẹ jẹ́ ká wá focus. Happy Sunday fún gbogbo wa. Kí n tó bẹ̀rẹ̀ Yorùbá Nation lára àwọn gadget máa ń gbé káàkiri inú ẹ̀ lélẹ̀ road mic 4K mo rò pé mo lò mọ́ láti years mo ti lọ sọ case ẹ̀ nù sórí bóyá 4K ni 360 ni ó máa rotate 360 owó Yorùbá Nation mo fi ra ilé nígbà tí mo wà nínú Nigerian community tí máa ń lọ back and back kò yẹ ní sí gbogbo gadget ẹ̀ bó kọ̀ fi sínú cupboard ni ó sì ń ṣiṣẹ́ o 4K lówó ẹ̀ ọmọ tó ń pè ní 4K èmi mo mọ ẹ tí mo rà owó Yorùbá Nation nígbà yẹn torí kò sí ẹ̀kọ́ tó mọ Yorùbá Nation adúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adebanji Akintoye orí battery mo kà abandon ẹ̀ sí inú cupboard àníyàn ò jẹ́ àwa níbí báyìí tí wọ́n tó fẹ́ ṣe movie tó bá gbá ilé mú pẹ́rẹ́ wàá connect ẹ̀ mọ́ fóònù ni kò yẹ nísìn torí gbogbo kíní ẹ̀ lélẹ̀ wàá connect ẹ̀ mọ́ fóònù
ìyà ọjà wa ẹ̀yin tẹ́ wà ń lé láǹ sórí ẹ̀ ṣe wàhálà bọ̀bọ̀ family friend mi tó ṣẹ̀ wá nísìn mo fẹ́ fún yín ní too much details kẹ́ má lọ máa wá lórí social media guru ni òun ló wá bá mi ṣe recording níjọ́ ta ṣe the last èmi ò ti ṣe rally June 12 mọ́ láyé òun ló wá bá mi ṣe video shooting so yín tá à ń sọ ni pé ẹ̀yin tẹ́ wà ń lé gangan ni wọ́n ti sọ nǹkan di wọ́n ti make everything difficult fún yín ọlọ́run dẹ̀ ní jẹ́ kó difficult fún yín ó máa easy fún gbogbo wa ni ẹ gbọ́dọ̀ gbọ́ràn àìmá gbọ́ràn yín òun ló kó bá àwọn kan sórí bóyá wà yìí so sórí bó ṣe wà yẹn tó bá wá fẹ́ lò wá pair phone wá gbé sínú phone ẹ má bínú sórí ṣé mo tẹ̀ ṣe dáadáa báyìí software wá ti download the app set mo ti lo kíni ní certificate tó 2 years mo dẹ̀ rántí pé wà ń bẹ̀ mọ́ but ìwọ tó ń ṣe tó fẹ́ shoot movie tó bá gbárùn kan báyìí mú kí mo yọ kéèsì ẹ̀ lẹ́yìn yọ kéèsì fóònù àwa kọ́ ni ìyà ń jẹ gbogbo àwọn grandma tó wà lábroad àwọn ẹ̀gbọ́n tó wà lábroad kan ní ìyà ń jẹ Nàìjíríà ló ń fìyà jẹ gbogbo àwa ọmọ Yorùbá gbogbo wa la ní brain máa ń sọ fún yín forget about power ní London ó bẹ́tà jẹ́ lómi tó wà London lọ sori bó ṣe máa wá ní sori so tó bá ti wá control ilé fún 360 lára àwọn gadget mo fi ṣiṣẹ́ lélẹ̀ mo fowó owó Yorùbá connection kọ́ la fi rẹ̀ lé 4K ní bó ṣe wà yẹn so kí la fi ń wọ̀nyí ni pé ẹ̀yin tẹ́ wà nílé ni wọ́n ti marginalize wọ́n fẹ́ kẹ́ ṣoríire olórí burúkú gbogbo àwọn politician yẹn mo ṣe ń fún wọn lépè gbogbo wọn ni mo bá pàdé ní London sórí bó ṣe máa wà ní kò yẹ nísìn nǹkan pè ní 4K kò sí tó bá record pẹ̀lú ẹ̀ wọ́n máa rò kódà ní Nàìjíríà wọ́n máa rò Amẹ́ríkà ló ti shoot film yẹn ni and this is why okay this first Sunday adúpẹ́ fọlọ́run aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ so ìdí tá a ṣe ń sọ fún yín nìyẹn torí lè fowó yìí truck yìí nígbà tí mo ní van òun ni màá fi move ẹrù èèyàn mẹ́ta ni mo employ ní London tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi £10 an hour ni mo sọ fún wọn truck tó ń wò yìí nígbà tá a ṣiṣẹ́ yẹn mọ́ mo kò abandon àwọn kan mi àti dànù ẹ̀yin tẹ́ wà nílé ni wọ́n ti marginalize African Parrot aside you thank you so much ní ìgbà tí mo wà ní Nigerian community tí wọ́n ti mọ̀ mí àwọn Nigerian community lọ dárúkọ mi fún wọn 2017 award tó fún mi lélẹ́yìí ẹni kí iṣọ́ ẹ kó rí bẹ́ẹ̀ kó sọ tó ṣe ní Nigerian community ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation ẹni kó sọ tó ṣe ẹni tí gbogbo wọn pátápátá ẹni kó sọ tó ń ṣe ní Nigerian community èmi serve Nigerian community ó fún mi lówó ọ̀fẹ́ ni mo ṣiṣẹ́ fún wọn ọ̀fẹ́ ni mo ṣiṣẹ́ fún Nigerian community ní UK for more than 10 years so tí bá jókòó sórí social media wọ́n mọ̀ mí ní UK èmi yàtọ̀ sẹ́ńtọ́ máa point finger sí 2007 òun lélẹ́yìí uncelebrated Nigerians award in UK òun ní òun ṣe award kan tá a máa kọ́kọ́ gbà lélẹ́yìí celebrate Ọláyọmí Kóìkì for contribution farabalẹ̀ kó gbọ́n tó kọ sí bíbá mo ní èmi ni máa divert yín tẹ́ máa fi mọ tá à ń pè ní Yorùbá nation ọ̀nà tẹ́mi máa gbé gbà ó máa yàtọ̀ sí gbogbo àwọn tó kù oníbàjẹ́ fún ẹ̀gbọ́n mi Àlàbá Nigerian community 10 years plus ni mo fi serve wọn ní bíbá ní UK káwọn tó kù sọ tó ṣe nínú Nigerian community kan tó dípa bẹ̀rẹ̀ Yorùbá nation kọ́ lọ mú track record wọn jáde wọn ní track record kankan wọ́n kọ̀ wọ abroad wọ́n lọ́ fa gbùrù ni èmi wọnú system contribution to creative ọmọ tó ń pè ní creative and performance olórí burúkú Wálé Àlè ó ní Nàìjíríà ṣé ẹ lè ṣe ní Nàìjíríà quality ṣé quality ọ̀n lè ṣe ní Nàìjíríà ó ní èmi ń ṣe flag ní Nàìjíríà èmi ń gbowó shipping lọ́wọ́ yín èmi sọ fún yín pé ẹ lọ farabalẹ̀ kò ń ṣe nísìn ẹ máa kàwé Koiki Media tí mo bá lè kọ́ wọ́n mi kan sọ fún mi pé kì í ṣáà sọ fún wọn àwọn máa bá mi ìwé tí wọ́n wà lọ́wọ́ mi wọ́n ní àwọn máa bá mi kọ́ gbogbo ẹ̀ bọ̀ kò ń ṣe nísìn ní dá fún gbogbo yín mo ní èmi ni máa dí pẹ̀lú gbogbo yín lórí social media
ẹ bèrè lọ́rọ̀ wọn ní Nigerian community pé ta ló ń jẹ́ Aláyọmí Kóìkì, ta ló sanwó fún mi nínú gbogbo wọn, ọ̀fẹ́ ni mo ṣiṣẹ́ fún gbogbo wọn látòkè délẹ̀. Nígbà tó wá rí pé bọ̀bọ̀ tó ń lọ tó ń bọ̀ yìí ó jẹ́ ká recognize ẹ̀ náà lọ́wọ́ ní ó dá ìwọ náà wá gbà word 2 years clear ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. This is 2017. This is part of my work in the Nigerian community in the United Kingdom. Àwọn sọ̀rọ̀ nǹkan máa ní àmọ́ tá à ń sọ. A ní kẹ́ fara balẹ̀. Yorùbá Nation tá gbé dání ó ní process. Tá bá ti sọ pé àfẹ́jà diplomatic la fẹ́ lò, a gbọ́dọ̀ gbọ́ràn sí bàbá Akintoye lẹ́nu. Wọ́n Nàìjíríà ò ṣíwó. Yes. Yes. A ní kẹ́ ṣe sùúrù. O rò pé easy láti gba country bẹ́ẹ̀ náà ni. Àwọn lórí burúkú Fúlàní wọ́n ti báyé jẹ́. Mo kí o gbórí náà kan sí happy Sunday. Mr. Clement, thank you so much. Ẹ fọkàn balẹ̀. Ẹ ní mídíà tó máa dín pẹ̀lú gbogbo wọn. Àti politician yín àti olóṣèlú àtọba àkànní bú ọba ni. A máa fún wọn ní ọ̀rọ̀ tó máa gbọ́. Ká máa dún lọ́dọ̀ wọn ní palace. Nígbà tí ọba wa kábíyèsí Ọ̀jájádé second nígbà tó wá sí London, inú mi ń dùn ni, mò ń lọ mò ń bọ̀ ni, à ń lọ à ń bọ̀ ni. Orí adé ó wà ní UK. Ìyàn kan máa sọ fún apá àmọ́ tá à ń ṣe, orí yóò pè. Àwọn ọ̀rẹ́ fẹ́ máa bá sàn yẹn. Ó sọ fún yín pé àwa yàtọ̀. Ẹnì kan gbé ní táwọn ṣe jáde. Creative and performing services. Performing services. Wọ́n rí pé mo ṣiṣẹ́ débẹ̀ ni within the UK community. Wọ́n rí pé media tó dáńtọ́ ni. Ìyẹn ló ṣe fún mi ní award yẹn ní 2007. Because I was believed and I believe in the community. Ẹ rò pé wọ́n sanwó fún mi lórí Star Radio ni. Ọ̀fẹ́ ni mò ń ṣiṣẹ́ fún wọn bẹ́ẹ̀. Community work ni mò ń ṣe. Ẹ rò pé wọ́n san salary fún mi lórí Star Radio ni. 5 years ni mo ti serve Star Radio. Wọ́n fún mi lówó tó bá the end of the year lọ́kọ̀ máa ń dá bí akakọ̀rọ̀ nǹkan fún àwọn ọmọ kéékèèké nílé àwọn ọmọ mi. Ẹ rò pé gbogbo yóò ní Nàìjíríà mo mọ̀ pé ìjọ tí mo wá ní 2015 mo ní mo fẹ́ sọ̀rọ̀ lórí rédíò wọ́n ní kí lọ mú 30,000 wá. Bomb bastard country. Community radio service ni. Mo kí ẹ̀gbọ́n mi one man to more. Pé wọ́n mọ̀ mi ní UK ẹ̀rọ ọlọ́pàá. Títí kan àwọn ambassador gbogbo wọn pátápátá àtàbí kẹ́dábírí. So tá bá wá jókòó tí mo pariwo Yorùbá Nation ẹ fún wa lówó ẹ fún wa lówó. Bẹ́ẹ̀ fún wa kò mátà. Àwítán wèrè àwálẹ̀ àlábẹ́ kí ló ń jẹ́. Ṣé flag wọ́n lè ṣerú ẹ̀ ní Nàìjíríà? Ṣé any machine tó lè ṣerú ẹ̀ ní Nàìjíríà? Bomb bastard. Ẹ jẹ́ play anthem ká máa bá program nìṣó. Mo ní kó jẹ́ tìjẹ̀bú òde. Àwọn kì í darapọ̀ mọ́ nǹkan tá a bá mọ̀ pa lè ṣe. Tí bá ti mọ̀ pé mo ò lè ṣe mo ní darapọ̀ mọ́. Màá rárá máa ṣe níwọ̀nba tí mo máa ṣe. Bọ̀ mo wọnú ẹ̀ torí pé wù mí pé kí n wọnú ẹ̀ ni. Ẹ fọkàn balẹ̀ ń tẹ́ wá ń lé. Yorùbá Nation kò sọgbọ́n ẹ̀ kò sí bàbá ńlá ẹni tó ní kò ní wá sáyé wọ́n sì bí ẹni náà wọ́n sì bí country náà but a máa ṣe gbogbo ẹ̀ according to bí wọ́n ṣe ní ká máa ṣe. Gbogbo nǹkan ló ní process. Àbíkẹ́ ò tí ráyè dé sí tó bá ti settle down àpò lọ́ tó fi jẹ kíní padà. I have a private number. Mo ní number gbogbo wọn. Nígbà tí gbogbo àṣìwà ní community àfi tó bá ti change ẹ̀ torí gbogbo wọn ló máa ń change number. Ẹ ká play anthem kí gbogbo alẹ́ nǹkan sí. Mo sọ fún yín pé èmi ẹnìkan
mo tó láti máa push narrative ọ̀rọ̀ Yorùbá èmi nìkan mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ torí pé mo wà creative mo mọ tí màá máa ṣe. mo kí gbogbo alẹ́ nǹkan sí i tó bá mọ tó ń pè ní creative wàá mọ̀ pé tó wà creative ó máa ṣe tí ó máa trickle mind díẹ̀díẹ̀ ní tó ń pè ní creative nìyẹn. wá orílẹ̀ èdè wa kàgbéga ká lè rí ìgbàgbọ́ láti bẹ̀rù ẹ jẹ́ ká ṣiṣẹ́ o ẹ jẹ́ àṣiṣẹ́ o ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. ọmọ Odùduwà lọ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ìdílé tó ń bọ̀ yìí. Okay, I'm gonna buy water gun for you. When I go to the store. Ìmọ̀dé mọ̀, kò bá ra tọ́ì fún lẹ́nu tó bá tún lọ́la máa tún fẹ́ tọ́ì náà ni. Ó ní mo fẹ́ water gun. Water gun àwọn àfi wá bá gọ́ọ̀mẹ̀ntì jáde sálẹ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí happy Sunday and welcome once again to a very light, sometimes tẹ́ ẹ̀ bá yìn mí gan fẹ́ yin máa yinra mi lẹ́ǹkọ̀ọ̀kan. And that's why sometimes I just show this. Because mo mọ tí mo ṣe nínú Nigerian community. Èmi ò tí ṣe kankan ní Yorùbá nation tẹ́ ń pariwo. Mo ò tí ṣe anything. Eré tí mo sá ní Nigerian community kò ń ṣe kékeré. Ẹlòmíì máa lọ ṣe event fún wọn báyìí. Máa lọ cover. Owó mọ́tò gan kọ́ fún wa lówó mọ́tò ní fún wa. Bọ́n ṣe máa dẹ́ bòròbòrò lélẹ̀. Àwọn kan dẹ̀ wà very nice within the community. And I was never, upset. Ẹ mọ̀ pé tó bá ti jẹ́ passion. Yes, we need the money sometimes, but torí pé I have some other, means tó wó fi ń wọlé. So tí bá lọ serve wọn, tó bá fún mi lówó, mo ń bother. But mo mọ̀ pé the recognition will be there. Recognition that your man need nígbà míì. You just need them to recognize, wọ́n recognize it pé bàbá yìí náà wà níbẹ̀ o. And I was very happy. And I never regret it. Torí pé tí bàbá Akintoye ò bá gbé Yorùbá nation dáde, a kọ́ wà nínú community náà ni. A dẹ̀ máa criticize government. A dẹ̀ máa ṣe wọn bá tá lè ṣe. But bàbá Akintoye ló wá ní no, ẹ ṣe jẹ́ ká tún gbé yẹ̀wò báyìí. Ẹ ṣe jẹ́ ká review ẹ̀. Ẹ ṣe jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀. Ká think of the future. Future yẹn nísìn ni àwọn kan disagree pẹ̀lú wa pé no, pé kò lè work. Ẹ ṣe máa sọ pé kò lè work. Mímú tẹ̀ fi gbọ́n yẹn. How can somebody say Yoruba country lè work lè wáyé? Kí lẹ máa ń rò bẹ́ẹ̀ tẹ́ fi ń sọ pé kò lè wáyé? Ṣé Nàìjíríà náà ló wá yé? Eléyìí ti fẹ́ lọ slide. Ẹ má bínú mo apologize. Mo fi fóònù kan sókè ni. Òun ló jẹ́ kó lọ. So màá kọ́ ra gbé fóònù yẹn wá báyìí. Ẹ ti get point mi nísìn. So táwọn èèyàn bá ń sọ pé Nigeria cannot break. Ẹ̀yin àtẹ̀ máa pa mí. A ní Nàìjíríà ò lè break. Kí lẹ máa ń wò tẹ́ fi ń sọ pé Nàìjíríà ò lè break? Kí ni nǹkan tẹ́ ń rí? Ṣé ìfẹ́ náà la wá ní síra wa náà tó yẹn? A máa kú kí gbogbo ilẹ̀ nǹkan sí happy Sunday. Dizzy 123 mo shout out to you. Ìyàwó Adéjọkẹ́ mo kí gbogbo yín. Gbogbo yín náà ni mo kí bàbá wa Ọláwálé Àlàbí.
Mokiyawa Yeti. So when people say Nigeria cannot break, sometimes I just wonder, kí lẹ feel rò pé Nigeria jẹ́ tí kò lè break? A fẹ́ yẹ kó break, but kò ní láti di ìjà. Let's do it amicably so that a lè ní cordial relationship within ourselves. Àwọn olóṣèlú nìkan ló ń gbádùn. As concerned, an average Nigerian is not enjoying Nigeria. Kámẹ́rà ẹ ló ń ṣe bẹ́ẹ̀, but mo ti get nǹkan kan tí màmá fi mo tó ṣe kámẹ́rà laptop yìí kò jẹ́ kó máa fún mi ní black and white yẹn, coloured ni mo wọ̀ but black and white ló ń fún mi, ṣe má bínú. Mo kí ẹ̀yin tèmi lórí MixLR, mo dúpẹ́ lọ́wọ́ yín, Comrade Plan B, Alao Baba, and the rest of you that have joined us. Mo dúpẹ́ lọ́wọ́ Ìgbòwòde WhatsApp group. Mo gbọ́dọ̀ kan níbẹ̀, ẹ má dá ìyá kalẹ̀ jáyé àbí kalẹ̀ àjá ló. Màá ṣàlàyé kankan fún wa tí mo fẹ́ kó yé wa lénìí. It does not matter our view lórí Tinubu. A lè yọ kúrò pé kò ń ṣe ọmọ Yorùbá náà. So ṣé torí nísìn pé tá bá dárúkọ Tinubu nísìn a kì í ṣe APC ni? Ẹ̀yin lè máa sọ fún mi kí n tó ṣe APC ni? Kò make sense. Dádì mi àrò ẹ ṣe gan ni sà, ẹ dẹ̀ kú tọ́jú ọmọ yín. Kò easy l'Amẹ́ríkà, àwọn yẹn lọ ṣiṣẹ́ ẹ̀rín kó ya $50. Wálé àlè ní kẹ́yìn fún wa lówó mọ́, wọ́n náà ń tẹ̀ fún wa lówó lẹ̀ ń dá wà lálẹ́. Can you imagine? Ẹni tó ń sọ̀rọ̀ àlùfàǹṣá gan wọ́n fún lówó lórí social media. Èmi ò fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá ni. Bí ó bá ń sọ̀rọ̀ kíbọ̀rọ̀ kì ó yẹ yí ọkùnrin àtọbìnrin, wàláì àwọn kan máa fún ẹ lówó mo rírú ẹ̀ rí. Ìyẹn ni wọ́n ṣe láìkí ọmọ yẹn. Má pè mí, má ní èmi ni bàbá ẹ̀ tí kò mọ̀, wàláì. Mo láìkí ọmọ yẹn tó, ìyàwó mi máa ní èmi ni bàbá ẹ̀. Kí lorúkọ ẹ̀ rán mi, ọmọ gẹ́ọ̀ tó wà l'Amẹ́ríkà yẹn tó máa ń jógan yẹn, kí lorúkọ ẹ̀ náà? Kẹ́bí àbí orúkọ ẹ̀ dẹ̀ sápá mi lórí nísìn. Ẹ rán mi létí orúkọ ẹ̀ náà. Gẹ́ọ̀ tó máa ń jó yẹn, tó máa tọkọ ẹ̀ tó lọ fẹ́ òyìnbó tó òyìnbó yẹn fi pa, tó ti ó fi gbọmọ kúrò lọ́wọ́ ẹ̀. Kọ́ no rẹ̀ gẹ́ẹ̀ tó orúkọ yẹn dáadáa. Kóra. Mo máa ń fún àdúrà ni mò ń ṣe fún lójoojúmọ́. Lifestyle bóun tó lè make happy ló ń ṣe yẹn. Bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn wọ́n fún lówó, ó ti ra lẹ́sẹ̀ Amẹ́ríkà nísìn, ìwọ máa bú òmùgọ̀. Kóra bẹ́ẹ̀ ni, èmi ni bàbá ẹ̀ tí kò mọ̀. Mo ń fún àdúrà ni mò ń ṣe fún lójoojúmọ́. Bó dé bàdẹ́ tó bàbá ẹ̀ ṣe, èmi lẹ̀gbọ́n ẹ̀. Yes. Go and have it, yes. Àbúrò àwọn yẹn nísìn. Kóra bẹ́ẹ̀ ni ìyá mi Yeti Queen. Mo like ọmọ ẹ̀. Kò ń ṣe pé torí ibo ṣe múra, no. Kò ń ṣe gbogbo ọkùnrin ló máa wo obìnrin from that perspective. Nígbà tí mo níyàwó nílé, kí mo fi máa lọ máa wo nítorí pé ó ń ṣìdílẹ̀, no. It's just that is the way she wants to live her life. Happy Sunday once again. So I'm adjust camera. So kí gbogbo alẹ́ nǹkan sí. Ní nǹkan méjì tá fẹ́ discuss now. Yeah, Kora Obidi. And she has a very good community network in America. Ọlọ́ba dẹ̀ dúró ti dáadáa. Ọlọ́ba dúró ti gbogbo wa náà. Lẹ́tà yìí náà ni ẹyọkùnrin tá a máa digest. Àdé ṣí phone line. Tó bá fẹ́ pè. So mo ń sọ̀rọ̀ lọ nípa Tinubu. Ẹ má dá gbogbo àwọn lẹ́fínátì yẹn lóhùn. Ó ti pẹ́ ní UK. Ẹ fẹ́ gba àwọn yẹn sílẹ̀. Ẹni tó ẹ má dá gbogbo wọn lóhùn. Let me say this again. Ẹ káàsán bàbá mi Timothy. Àwọn àgbẹ̀ wa nìyẹn. Kọ́lọ́n bá wà pẹ̀lú yín. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ṣé rí lórí ọ̀rọ̀ Tinubu ò ṣe Tinubu? Ẹ má ẹ̀kọ́ fi especially ìyá Kalẹ̀ Jayé àti Ayọ̀ Brown àti gbogbo wọn yẹn. Ẹ má ẹ̀kọ́ divert yín. A máa negotiate pẹ̀lú Tinubu. Kò sọ́gbọ́n ẹ̀. Kò sílùú kan láyé yìí tí ẹ̀ ní negotiate pẹ̀lú ìjọba ìlú yẹn. Ní ìjẹta àwọn tó bá wà ní UK, àwọn rail wọ́n strike, wọ́n ṣe tó ń pè ní pickpocket. Ìtàn mú ìbàdàn àdé pé wọ́n fẹ́ nǹkan kan. Ẹ̀yin náà ti pẹ́ ní UK ni. How many years ẹ̀yin ti lò ní UK? Èmi ò tí lò 30 years o. Èmi ṣe lò 25 ni. Kò ń pẹ́ ọjọ́ ń pẹ́.
youth mi dẹ̀ ni mo dé ìlú ìṣó mo gbádùn ayé dáadáa gbogbo àwọn tó wọlé ní 40 50 kọ́nà bá wà pẹ̀lú yín kíyàn fi arúgbó ọjọ́ kúrò Nàìjíríà kó wá ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí serve nílùú kan kò easy it's the most difficult thing. How you doing, man? Everything good? Àbọ̀rọ̀ mo yẹ nísìn. The most difficult part ni pé kíyàn fi arúgbó ọjọ́ kúrò Nàìjíríà. Ẹni tó bá ti pé 50 tó kúrò Nàìjíríà tó ṣẹ̀ fi lọ sílùú kan lọ bẹ̀rẹ̀ again kò easy. So, but èmi débí by before my 25th birthday. So mo blend straight away mo wọnú system. So ìgbà mi kan kò tẹ̀ jẹ́ kí n mọ̀ pé mo níwèé. Torí pé mo dẹ̀ tètè gba driver license mi. So yẹn fún mi ní privilege gan. License tí mo gbà yẹn, it was a good privilege. Bẹ́ẹ̀ni, Cora na sharp girl. Wọ́n dẹ̀ ń sanwó fún lórí social media. Àwọn kan máa ní ẹ, wọ́n sanwó fún yín. Ẹ ṣe ẹ̀fẹ́ kọ́ sanwó fún yàn ni. Ẹ mọ̀ tó ń pè ní service ni. Àwọn ò lè ṣe tí Koiki ń ṣe. Òdà Koiki gba $10, gba $2, gba £1. YouTube dẹ̀ ti make it available pé tó bá ti ṣe content tó jẹ́ original content àwọn á sanwó fún ẹ kí lẹ wá ń bínú sí fún. Ẹ ń bínú wọ́n ní Buhari nísìn for 8 years I'm sure everybody saw that video wọ́n ní wọ́n san mo dẹ̀ rí fídíò Tinubu kan náà tó ní òun ò lè máa san subsidy fáwọn tó wà ní Niger àwọn tó wà ní Ghana because gbogbo subsidy yẹn na fraud. I lè disagree pẹ̀lú Tinubu but it does not matter we must continue to just negotiate with him but intention ni pé wọ́n fẹ́ jẹ́ ká fi ẹ̀yìn wa ká fi gbá Tinubu. A ti sọ fún Tinubu pé ibi tó fẹ́ lọ yẹn àwọn ọ̀fẹ́ òun dẹ̀ ń lé ambition tiẹ̀ a máa sọ lẹ́pọ̀ wọn lẹ́ni. Ó dẹ̀ ti gbìyànjú òun náà ló gbé Buhari wọlé ó dẹ̀ ní òun ló kàn èmi ló kàn bàbá mi ló kàn but ní táwa fẹ́ kọ́ nìyẹn. Tinubu has an ambition ẹni tó bá dẹ̀ ní ambition ló fẹ́ fulfill ambition ẹ̀ ló ti fulfill ẹ̀ but now kó wá bá wa náà sọ̀rọ̀ bá ṣe fẹ́ jáde kúrò ní Nàìjíríà tí kò ní dìjà reason táwọn kan ṣe fẹ́ dá sí ni pé because wọ́n wò pé ọ̀rọ̀ yìí máa dìjà adẹ̀tí Buhari ti kúrò ẹ forget it Abuja for the next 8 years Yorùbá ló níbẹ̀ yẹn ẹ ní anybody tó máa wọṣọ bíi Fúlàní mọ́ ó dà pé wọ́n ní Vodi náà kó máa ń ṣe bíi Fúlàní ẹ rí kó máa change directive nísìn torí kọ́ ọmọ Yorùbá ló wà l'Abuja. So ṣé nísìn ká wá sọ pé torí Tinubu débẹ̀ nísìn ká wá máa yes I can call in names ìyẹn mean anything. So gbogbo pé wọ́n ní ẹ bàbá Akintoye fẹ́ ó mọ̀ ó fẹ́ gbé yín lọ bá Tinubu kò make sense ọ̀rọ̀ dẹ̀ nìyẹn ẹ má máa lísì sí gbogbo àwọn jágbàjàgbà yẹn àwọn kalẹ̀ jayé wọ́n wò mí báyìí nísìnyí kalẹ̀ àkàrà jayé wèrè èyí tẹ́ ẹ respond sí wọn gan ẹ fi wọ́n sílẹ̀ ọ̀nà tá fẹ́ lọ nísìnyí òun ni pé ṣe rí pé lẹ́tà tí bàbá kọ sí Buhari torí Gàmbàrí ni Buhari ẹ wá dúró lẹ́tà yẹn bó ṣe pọ̀ tó dóònà kọ́pì méjì lélẹ̀ gbogbo tí wọ́n kọ sí Tinubu 7 page ni 7 page happy Sunday sí gbogbo yín aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. So where we are right now is what they call negotiation. Negotiation náà then wá ní straight away ó máa wá bit by bit. So what I expect Tinubu by the time tó bá ti settle down go select a committee to máa bá wa sọ̀rọ̀ so that can decide how we can leave this country called Nigeria. Pé Nigeria ò ní pín yẹn ẹ̀yẹn fìyẹn sílẹ̀ ó máa pín kò sọ́gbọ́n ẹ̀. Gàmbàrí ni Buhari so nígbà tá a máa kọ lẹ́tà sí Buhari and let me say something àwa la jàkàrà Buhari because Buhari fẹ́ make sure pé ó rí Sunday Igboho pa ó dẹ̀ rí Nnamdi Kanu pa nǹkan méjèèjì yẹn òun ló máa jẹ́ ọgbẹ́ ẹ̀kàn fún Buhari ló máa pa. Because he thought he could àmọ́ kò hate àwọn Igbo kò sọgbọ́n ẹ̀ kò hate àwọn Igbo ní Peter lọ́kẹ̀ for 6 months. So we are now in a situation where àwọn olóṣèlú tiwa on our side agbọ́dọ̀ ti jẹ́ kó mọ̀ pé look ọ̀rọ̀ tá gbé dání kò ń ṣe a seriously gidi gan ẹ má jẹ́ kó dìjà kí ló fẹ́ dìjà fún nígbà tó yẹ pé ọmọlúwàbí lápẹ́ra wa kò ní láti dìjà. All we need is just to get the understanding that we are living in a country that is not working. Ẹ jẹ́ kálẹ́tà ẹlẹ́kan sí mo sọ fún pé ojoojúmọ́ ni wọ́n máa kà á. Ẹ jẹ́ fi ti Buhari sílẹ̀. So let's go into it again.
So those that are saying that Tinubu is there, we should our coin see Tinubu, Moki Egbomi comrade Segun Ona. We cannot. Tinubu is there for a president of Nigeria. Only Nigeria kò lè break. Only right láti sọ yẹn. But òun kọ́ ló máa sọ fún wa pé Nigeria ò lè break. Àwa la máa sọ pé Nigeria fẹ́ break. And we give every reason. So let's read the letter again one more time. On this historical occasion, mo dẹ̀ máa ṣe analysis lọ lórí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. On this historical occasion of the inauguration of our beloved brother, ọ̀rọ̀ yẹn ń bí kalẹ̀ jáyé nínú olórí burúkú woman pẹ̀lú àwọn tó kù. Mo fẹ́ highlight ibẹ̀ ní pen mi wà. Ọ̀rọ̀ yẹn ń bí wọn nínú pé à ń pe Tinubu ní brother wa. Ṣé Fúlàní ni Tinubu ni? Kò ń ṣe Fúlàní náà. Ó kàn lọ gbé Fúlàní Buhari wọlé ni. Òun náà dẹ̀ ti regret ẹ̀. Because Buhari fẹ́ deal pẹ̀lú Tinubu pa. At some point, ìjà wà láàrin àwọn méjèèjì. So when we use the word brother, kí la mean by brother? Kí ni English dictionary brother? Mo ṣe ń sọ pé mo fẹ́ràn Kóra. Mo mọ̀ rí ni, kò kúkú mọ̀ mi rí. Kò dẹ̀ ṣe ọmọ Yorùbá. But I call her my sister. Tí bá kàn sọ pé bàbá, just override nìyẹn. She's my sister. So Tinubu is our brother. Ṣá deny yẹn ni. Ṣá deny pé Tinubu ń ṣe brother wa ni. We might disagree with everything Tinubu has done. Ó ti jalè, ó ti kówó jẹ, ó ti ṣe drug, ó ti ṣe gbogbo ẹ̀. Bàbá mi ló kàn. Kọ́ṣà bá máa make sure pé wọ́n pamper ẹ̀ dáadáa kó má lọ tọ́lé, kó má lọ disgrace wa níta. But ṣá máa sọ pé Tinubu kì í ṣe ọmọ Yorùbá ni. A nítorí pàṣẹ so ẹ̀yin lẹ máa sọ fún mi nísìnyí pé torí pé mò ń sọ̀rọ̀ Tinubu nísìnyí mo wá fẹ́ di APC mo sọ fún pé tí bá máa di APC 2015 kọ́nà bá ń fọ̀rúnkẹ́ Dàpọ̀ Williams ẹni tó mọ̀ Dàpọ̀ Williams ní UK yìí ó mọ èèyàn nìyẹn kọ́nà bá ń fọ̀rúnkẹ́ yẹn ó nífẹ̀ẹ́ mi kò ń ṣe kékeré sometimes a máa ń wọ̀ pé kí ikú ṣe máa ń ṣe nǹkan báyìí but ikú ni bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀. So Tinubu has 80 years. Tó bá miss 8 years yẹn pẹ́rẹ́ ẹ̀yin ọmọ Yorùbá tí Tinubu bá miss 8 years tó wà níbẹ̀ yìí àwọn kan máa lówó àwọn kan máa ra mọ́tò àwọn kan máa bímọ tuntun torí Tinubu wà níbẹ̀ enjoy ẹ̀ but fáwa long term solution làwa ń lò tí bá máa jẹ lára APC nísìnyí ṣe máa wá ní pé torí Tinubu wà níbẹ̀ mo fi jẹ lára APC press card tó máa fún mi tí máa gbà lọ́wọ́ wọn àtọwọ́ tí máa gbà lọ́wọ́ wọn ìwọ gan wàá máa bèrè pé bọ̀bọ́ ìta ni bọ̀bọ́ ìlẹ̀ wọn máa bèrè ni ẹ rò pé màá máa jókòó sórí Twitter pẹ̀lú wọn ni mo mọ tí mo fẹ́ máa go into too much details ìyẹn ọ̀rẹ́ ń parọ́ mọ̀ kù mo mọ tí Dàpọ̀ Williams sọ fún mi ó ní Yọmí ó ní mo ti nífẹ̀ẹ́ ju eléyìí lọ but ó ní tó ń sọ fún mi ó ní fẹ́ kí n cut out kúrò lọ́wọ́ ẹni ó ní bọ̀ mo nífẹ̀ẹ́ àbúrò mi àbúrò ló máa ń pè mí àbúrò and that was far back as 2016 nígbà tí Buhari wọlé tá a rí pé gbogbo lórí burúkú Buhari tó ń ṣe mo bẹ̀rẹ̀ sí bú Buhari ẹ̀gbọ́n ẹni ọba má máa bù gbogbo tó sọ yẹn wọ́n ti gbé lọ́dá wọ́n ti dá sọ̀rọ̀ kí owó ọmọ bọ́n ṣe fẹ́ rectify problem yẹn fún ẹ̀ mọ̀lẹ́mí gan nídìí wọn kọ́ get out so nísìn tí máa ṣe ìsinmi máa fẹ́ jẹ lára Tinubu ẹ̀yin òmùgọ̀ ìsinmi àbáwọn so ṣé Tinubu kì í ṣàbúrò wa ni ṣé kò kì í ṣe bàbá ni ṣé kò kì í ṣe ẹ̀gbọ́n ni àwọn kan dẹ̀ fẹ́ jẹ lára ẹ̀ ẹ jẹ́ kó jẹ lára ẹ̀ but he has 80 years after 8 years tí project yẹn bá fail mo sọ fún yín pé Tinubu ni last card àwọn kan kò lè ṣe kankan kò ní dá fún wọn tó nímọ̀ nǹkan pé fún Tinubu náà Ògúnlákayé máa pa bomb bastard Tinubu èmi á campaign fún Tinubu bá bẹ́ẹ̀ ló máa campaign fún Tinubu lòṣì Tinubu kọ́ Tinubu ni Tinubu má bá campaign fún Tinubu drug baron sórí lọ sórí Instagram mi picture tí mo lò nìyẹn posted máa ń lò dá fún ẹ Tinubu yèmí á campaign bẹ́ẹ̀ ló máa campaign fún Tinubu bomb bastard ẹ̀yàn máàlì ẹ̀yin ọmọ tí yà ń jẹ ìgbà ẹ̀yin understand tó ń pè ní international relationship ẹ̀dẹ̀ understand tó ń pè ní foreign nísìn on a diplomatic level ni mo fi bá Tinubu sọ̀rọ̀ tó o bá dé stage yẹn ó máa di IRA mo sọ fún yín láàárọ̀ tá a bá ti blow bridge bí mẹ́ta ara Tinubu máa kọ́kọ́ shock ìjọba ẹ fẹ́ bàjẹ́ nìyẹn mo sọ fún yín pé Tinubu ni last card àwọn tí wọ́n rò pé
politics ó máa favour wọn ní Nàìjíríà èèyàn kan ló sì ń ṣe delivery lọ nísìn. You're working on Sunday, brother. I said you're working on Sunday. Is that for us? Okay. Wow. All right, take care. Lórí ó ń ṣe delivery lọ nìyẹn níjọ́ Sunday. Ìwọ wà nílé nísìn. System tó ṣiṣẹ́. Bàbá ẹ̀ ló máa campaign fún Tinubu. Tinubu ni. Yes, son. One calling for me. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Yoruba nation is a solution. But how do we get a Yoruba nation? How do we get the Yoruba nation? Has always been the questions in the minds of so many people. How do we get Yoruba nation? Because Yoruba nation must come in our lifetime. But how do we get it? How do we get this Yoruba nation? Are we just going to sit back, or do we do something? And if we're going to do something, what are we going to do? And the process of getting a country comes in different ways and different formats. Yoruba nation is not a joke. They thought it was a joke. Now they realize that I'm very serious now. Igbowo sọ̀rọ̀ ara àyà wọn já. Koiki den sọ̀rọ̀ lójoojúmọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé tí Koiki fi ń dún tún tí Igbowo kọ̀ quiet yẹn, Yoruba nation ṣì ń lọ. Àwítán wọ́n ní Igbowo ti fi Yoruba nation. Mo kí ẹ bàbá mi wọ́n ṣe bí. Once again, my name is Olami Koiki, and I'm called Koiki Media. Maybe you're joining me for the first time. Olórí burúkú tó sọ pé mo support Tinubu yẹn wọ́n ti lọ wò ó ní location wọn Germany ọmọ àlè ó lè má sí ní Germany o àwọn fraudsters orí inú mú ẹ̀ olówó ṣọ̀gá kò ní dáa fún bàbá tó bí ẹ bomb bastard mo ti lọ wo profile ẹ̀ dáadáa olórí burúkú somebody ó náà wà ní Germany. Don't make something for me. What is up, man? Right? What? You make something else for me. Oh no, one in Germany. Fi German number pè mí nísìn. Wèrè. Àwọn bomb bastard. Kí ló ń ṣe ní Germany? Ṣé ọmọ APC ni wọ́? Ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ fún mi pé kí n campaign fún Tinubu. Wọ́n bí àwa ní 2015, 2016. Lọ́bẹ̀ lọ́wọ́ gbẹ̀dú àwọn tájọ wà ní UK. So let's go back. There's always advantage and disadvantage in everything in life. We might literally have said that Taba Loni last year. History kan tún lè lọ sọ pé Koiki àti Igbowo èmi kan tẹ́ ń sọ nìyẹn. Ẹni mi mo fẹ́ da Nàìjíríà rú. Bí ṣe ń bá ń sọ̀rọ̀ lénìí, ṣe mọ̀ pé Fúlàní tútù pààyàn ní Nàìjíríà. Ṣebí Tinubu ti débẹ̀ nísìn, ṣé kò tí lè take care security ni? À ń sọ fún yín pé wọ́n ti invade wa, wọ́n ti wọlé sí wa lára. As of today, lénìí, there's been another killings in Yoruba in Nigeria. Mo wá gbogbo wọn lórí burúkú ni wọn àwọn tó ń ṣiṣẹ́ fún Dúpọ̀ ní tìrì ni. Àwítán náà ó náà wọn olówó ṣọ̀gá kò ní dá fún bàbá tó bí ẹ kò ní dá fún èmi ní Koiki. Ìwọ náà bómi padà two comments síbẹ̀. Block ẹ lórí burúkú somebody. Gbogbo nǹkan ló ní advantage and disadvantage. Ní military mind lè fi bá government jà. But a lè lo tó ń pè ní guerrilla warfare. But bàbá Akintoye nínú àwọn ọ̀fẹ́ yẹn ẹ jẹ́ ká ṣe ní diplomatic. Gbogbo tó dẹ̀ jẹ́ diplomatic la ṣe. We follow all the procedures and we are still following the procedures so that kí international community because ṣé ìlú tẹ́ fẹ́ gbà ṣe fẹ́ kọ́ block kọ́ box yín mọ́lẹ̀ ni. Ṣé fi pé tá bá gba Yorùbá nation ní bá àgbáyé ṣe ni ṣá lè bára wa ṣe ni. Ṣé fẹ́ kọ́ box wa mọ́lẹ̀ ni. Wọ́n lè box wa mọ́lẹ̀. Tá bá ti ṣe àwọn nǹkan míì wọ́n máa box wa mọ́lẹ̀ and that's why they were expecting Igbowo to kill one of the military on the 1st of July 2021.
wọ́n dẹ̀ mọ̀ pé máa yẹn intelligent man ni. Ìtọ́fẹ́ kí Ìgbòho ṣe ni pé kọ́lé wa sọ pé ẹ̀yin international community ti bá ti sọ fún pé Koiki àti Ìgbòho criminal ni wọ́n. But they failed. That mission failed. And today we are grateful to the Elédùmarè, Ọba Àjọkẹ́ ayé, Àṣàkẹ́ ọ̀run, pé Ìgbòho kò take action yẹn. Ṣé Ìgbòho tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ? But kò take action yẹn because Ìgbòho understand the game. Ó mọ game tó ń bá wa gbá. Baba Akintoye dẹ̀ ní brain tó pọ̀. Baba Akintoye is a very, very highly intelligent man. Baba tó ti ń kọ history Yorùbá, ó ti ń sketch ẹ̀ kó tó bí èmi in the 70s. And everything in life would have advantage and disadvantage. Bẹ́ẹ̀ni, so failure yẹn òun ni mo sọ pé ó máa pa Buhari. Mo kí ẹ̀yin tẹ́ ń wò wá láti Indian, mo kí àwa Grace Olúṣọ̀tọ̀, mo kí grandma náà, mo kí gbogbo èèyàn wa. So when Baba Akintoye bá lo beloved brother, no, ẹ fẹ́ kọ́ lo devilish brother, ṣe fẹ́ kí Baba Akintoye, a professor of history, kó wá address Tinubu ní ẹ mọ̀ pé letter is an official letter tí ó máa wà in record títí táyé máa fi parẹ́, tí ayé ò dẹ̀ ní parẹ́ torí pé mọ̀mísí mi ní èèyàn ọbẹ̀ ló máa lọ. 200 years from now, we are all dead. So Baba Akintoye cannot address Tinubu and say, our devilish brother. Come on, man. Ẹ yẹ ká forí pípé ṣe sọ̀rọ̀ now. Does that mean Baba Akintoye support APC? No. Does that mean Baba Akintoye is saying that, Tinubu being there now, àwọn ṣe APC? Narrative yẹn, what ti bọnú Yorùbá nation ni. Pé Baba Akintoye fẹ́ kó wa lọ sọ́dọ̀ Tinubu. Bàbá tí kò mọ kí bàbá Kúnlé Ṣítà, ìyá mi Mary, ẹ ṣé gan ni bàbá mi Adétọ́lá. Bàbá Akintoye ṣe máa fẹ́ kó wa lọ sọ́dọ̀ Tinubu. Okay, ẹ ṣé gan ni bàbá mi. Àtẹ nídìí address anybody kí mo rí fún address ẹ ṣe. Iṣẹ́ tó wà lọ́wọ́ mi busy jù kí n máa wáyàn kan kiri. So, on this historic occasion of the inauguration of our beloved brother, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, as the President of the Federal Republic of Nigeria and Commander-in-Chief of the Armed Forces, èmi àti wá fi bàbá tọ̀lé èmi ló kàn. Aṣáre tó tọ̀lé, smelly, èmi mo add yẹn mọ́, kò sínú lẹ́tà tí bàbá kọ. Bàbá wa ní èmi, Professor Banji Akintoye, the chairman of the Yoruba Self-Determination Movement, YSDM. Ẹni tó bá mọ YSDM, níbi tá a gbé ìrìn àjò Yorùbá Nation dé, níbi tí à ń sọ̀rọ̀ Yorùbá Nation dé, then ẹ béèrè pé àwọn wo ló ń pè ní YSDM? Àwọn wo ni YSDM? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Kí ni purpose wọn? Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ wà ní Indian. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Greece. Mo kí ibi tí olúkálùkù wa wà. Elédùmarè ló sọ pé mi máa wà ní àsìkò yìí níbí báyìí. Tèmi náà bá wà Nàìjíríà, ó ṣeéṣe kí n máa tẹ̀lé ẹni sọ olómọ kí n máa ṣe ọmọ tákiri. Ó ṣeéṣe kó ti gún mi nígò, ó ṣeéṣe kí n ti kú. Nobody knows. So privilege ni pé mi náà kúrò ní Nàìjíríà. So kò ń ṣe pé à ń blame àwọn tó ń follow gbogbo àwọn people yẹn náà. Mo sọ fún yín pé di tí mo hate jù láyé mi ni pé nígbà tí mo gbé ní phase 2, any little thing báwọn ti fọ́gò. Wọ́n dẹ̀ máa gúnra wọn náà ni. So YSDM, fẹ́ni tó ti gbọ́ rí mọ̀ tó ń pè ní YSDM, a ní body. Kò sí ìlú kan tó ní body, tó ní organization. Bá ṣe ń pariwo lórí social network yìí, wọ́n control in a way because fídíò mi méjì tó gbé sakalẹ̀ nísìn, òní kò jẹ́ kó sanwó fún mi wọ́n lórí kéékèèké tá à ń rí gbà lórí YouTube. Ṣé báwọn kan ló sọ pé fídíò yẹn ti powerful jù, mo àpilẹ̀ YouTube ní náà. So omi ìpò wọn control, but ó kọ̀ fún wa ní platform ká fi máa sọ tá à ń sọ yìí. Imagine tí kò bá sí social media yìí, irú Nàìjíríà yẹn á ti pààyàn rẹpẹtẹ. Ẹ wo woman kan náà pa sí Ìwó, ẹ lọ sórí Àrólé Odùduwà, no, Àrólé 1010, media wa tó wà ní South Africa yẹn.
mo mọjọ́ tí incident yẹn ṣẹlẹ̀, but there's a woman that wọ́n ní wọ́n gé orí ẹ̀, wọ́n náà tún fà kankan lára ẹ̀, wọ́n gé kí ló lè tó yìí náà, kí là ń wá gangan, ẹ̀yin tẹ̀ lọ́nà ògùn owó yẹn, it's a waste of time. Tí society bá ń ṣiṣẹ́, tí everything bá ń work, you don't need láti máa lọ ṣògùn owó. Mo sọ fún yín pé Grand Bazaar ní Turkey tèmi dé, 500,000 people ló ń lọ síbẹ̀ ní every blessed day, Monday to Sunday. Mo kí bàbá wa Táíwò yìí náà, Italy lẹ́yìn náà wá ẹ ṣé gan ni, ọlọ́ba wà pẹ̀lú yín. So you don't expect somebody like Baba Akintoye to Baba Akintoye lè sọ̀rọ̀ bí èmi ṣe ń sọ̀rọ̀, ìyẹn ni gbogbo wa ṣe yàtọ̀, but mo ṣe fi ọ̀wọ̀ fún bàbá yẹn torí pé bàbá ló jẹ́ fún wa lórí ìrìn àjò yìí. Nígbà tèmi ń ṣe wàhálà fún Nigerian community, èmi ò dẹ̀ mọ̀ pé Yorùbá nation, a mọ̀ pé náà Yorùbá ni wá, but à ń ṣiṣẹ́ fún Nigerian community ni. Òun lélẹ̀ 2017 ni wọ́n fún mi ní àwọ́ọ̀dì ní UK ní bíbá fún iṣẹ́ tí mo ṣe nínú Nigerian community. Nígbà tí Baba Akintoye dẹ̀ dìde tó ní ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀, ìdí yẹn ló wà nínú lẹ́tà yìí. And like I always say, láti day one, 2.5 years ago, mo ní àbá APC jà, àbá PDP jà. So does that mean pé I endorse one yẹn? No. Ṣé wọ́n kì í ṣe ọmọ Yorùbá ni? Ìkan wà náà, ìjọ kan tí mo lọ sí barber shop kan, bàbá burúkú ló fi wò mí, wọ́n náà ọmọ Tinubu ni. The only thing ni pé kò lè gbà mí lẹ́sẹ̀ torí pé UK lájọ wà. Èmi ò dẹ̀ ní gbà lẹ́sẹ̀ torí pé 25 years tí mo ti dé lu yìí, mo ò fọwọ́ ọwọ́ yìí mo fi punch anybody rí. Ní 25 years. Torí mo mọ tí ìyá mi sọ fún mi nígbà tí mo dé ní 1998. Oríṣiríṣi èèyàn ló rìn lójú títì, ẹlòmíì pipe lọ gbé sí lẹ́gbẹ̀ẹ́, wọ́n manage ẹ̀ ni, kó má di kó lọ jẹ gbà, ó bá ti dákẹ́, ẹ̀wọ̀n ni, kò sí ọ lè charge for anything. So mo mọ tó sọ fún mi nígbà tí mo dé ní 98. Everybody ló ní àìsàn tó rọrùn package ẹ̀. Ìyẹn la ṣe sọ pé kọ́lọ́n bá fún Ondo state governor lálàáfíà, bọ̀ kó fi kọ́kọ́rọ́ Ondo sílẹ̀ fún deputy ẹ̀. Kí ló ń gbé kọ́kọ́rọ́ Ondo káàkiri fún? Ara tiẹ̀ ò yá, fi deputy. Reason tó ṣe ní deputy nìyẹn. Baba Akintoye is the chairman. Ẹni tó bá dẹ̀ ṣe ń gbọ́ pé onítìrì kan jáde, nonsense ló ń sọ, mo sọ fún yín pé gbogbo tí onítìrì ń sọ kò dé Sokoto. Gbogbo jàgbàrà tó ń ṣe lórí social media yẹn kò dé Sokoto. Ẹ̀yin ló kàn confuse, ẹ̀yin tẹ́ ṣe ń gbọ́ ló ń confuse pẹ̀lú àwọn media. Mo dẹ̀ mọ̀ pé tó bá yá wọ́n máa get message yẹn pé ẹ mọ̀ pé láàrin wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́ máa gbé yẹ̀kú ṣáṣọ́ àti gba Yorùbá nation ṣá. Ẹ mọ̀ pọ́tọ̀ ni kíyàn máa ṣe dùnnú pé a ti gbà nǹkan, bọ̀ kó máa tún wo ní mind ẹ pé ṣá ti gba kínní ṣá. All Star Yorùbá TV, mo kí mo lè máa gbogbo comment so mo máa kọ́ máa pick it along the line. So Baba Akintoye is the chairman of the Yoruba self-determination movement. And tó bá dẹ̀ ti set up a direct debit sí central account yẹn, ẹ lọ set up, ẹ fi ọ̀rọ̀ account òmìnira tí kò ní record kankan, ẹ fẹ́ fi ọ̀rẹ́ sílẹ̀, ẹ kàn waste time ara yín ni. Ọmọ pé tí mò ń sọ confam ni. Látijọ́ tí a ti ń ṣe Yorùbá nation pẹ̀lú onítìrì, a rí pépà kan pé a dìmú báyìí ká review ẹ̀. Látijọ́ tó ti darapọ̀ mọ́ yín, àbẹ́ rí pépà kankan, ẹni kíjì rẹ̀ mú pépà jáde, àfi ìgbà tó fẹ́ gbowó là ń present ẹ̀, òmìnira ẹ lọ dáwó sí bíbá. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So Baba Akintoye went further. We'll break it down ní somo ká ní straight away so that kó lè yé wa. So ma take time. On behalf of the overwhelming majority of the Yoruba people at home and in diaspora, wọ́n kò ṣe gbogbo ọmọ Yorùbá ló náà fẹ́ Yorùbá nation. As much as there are percentage of us that want Yoruba nation, but kò ṣe gbogbo wa. Mo kí grandma Felicia. Ẹ̀gbọ́n mi já ṣe tuntun padà sílé ni àbí àwọn títẹ́lẹ̀ lẹ́kan upload. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Not all the Yorubas. Thank you so much. Ẹ̀gbọ́n mi dáadáa Jack. Mo kí ẹ̀gbọ́n mi Richard Alaba. Mo kí ẹ̀gbọ́n ẹ̀yin ti Lagos Island. Ẹ̀gbọ́n ẹ̀yin ti Ìsàlẹ̀ Èkó gangan.
ojúbà gbogbo yín o grandma mi ní má lọ ojú náà o máa béèrè pé kí ló máa ń ṣe lójú náà ṣàwọ má tó bá ń lọ má gbọ́ ojú náà Ọlọ́run máa fọ̀run kẹ́ wọn. Àwọn èèyàn ńláńlá wà lẹ́kọ̀ọ́ yẹn kábíyèsí Elédùmarè àti àwọn kan drug owó cocaine oríṣiríṣi owó ló wà ní Lagos Island o. Nígbà tí mo dé Lagos ní 1998 ní 95 tí mo ṣe tán ní Abẹ́òkúta tí mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń gbé láàrin wọn pé wọn kò ẹ má kí n dárúkọ. Àwọn kan wọ́n ti gbá wọn ní abroad tó bá wá dé Nàìjíríà wọ́n máa ń ṣe bùgà owó cocaine ló ń lò ìgbà yẹn kẹrin kan dẹ̀ yìí sì gbé gbaná lọ wọ́n máa fi dé báyìí a kó mọ́tò rẹpẹtẹ gbogbo kìíní yàn padà last nígbà tí mo dé phase 2 Adéníjì Adélé mo kí ẹ ti Miami Azeez ó lè ti ṣiṣẹ́ lọ́n tiẹ̀ báyìí. So bàbá ń sọ pé bàbá mo ti rí bẹ́ẹ̀ náà orin kọ́ bàbá ìgbọ́n mi kọ́ wà nù wẹ́dà tó dáa ẹ bá mú ní sin ẹ bá mú kókóró bọ̀ o ẹ̀wọ̀n kémi ò lè wálé tí bá wálé anyway náà DSS ò lè ṣe kankan mọ́ nísìn Tinubu ti wà ń bẹ̀ Buhari ló fẹ́ fi DSS lé gbogbo wa Tinubu mọ̀ pé jákà ń jà òun náà járùjà yẹn náà nígbà nàdẹ́kò London mi wà ló wà for a very long time ó ra sápamọ́ sí London wà ti Délé Mọ̀mọ́dù ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù ó yẹ kúrò ó travel ju kí ló dálẹ̀ lọ traveler ní Àjàlá travel ẹ̀gbọ́n yẹn jẹ́ kúrò ní Israel ẹ̀gbọ́n yẹn travel ju kí ló dálẹ̀ lọ. Home and in diaspora worldwide to seek something kí la fẹ́ seek self-determination. So kí ló ń pè ní self-determination? Tàbá ní self-determination ẹ jẹ́ ká kọ̀ lọ wo English dictionary ẹ̀ tàbá ní self-determination ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń pè bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká kọ̀ sáré wo tàbá ní self-determination. Self-determination is referred to a person ẹ̀yin ẹ̀ ń wò mí àtàwọn tí wọ́n náà wọ́n fẹ́ Yorùbá nation refer to a person ability to make choices wọ́n fi e nìkan sí wọ́n fi s choices tó bá ti sọ pé choices ẹ mọ̀ pé téèyàn bá ní choice ni pé ọmọ kí ni bàbá yẹn sọ jágbajàgba jẹ́ ń lọ wo àwọn tó ń ṣe porn kí lè léyìn sọ jẹ́ ń lọ wo football. Everybody has a choice. Nobody is restricting anybody to sit here. So it's your choice to sit here and listen. And if it's not your choice, the choices are there. Wọ́n ní Rihanna wá sí àdúgbò kan ní Tottenham. On the single lady. Ó dẹ̀ kí n lọ síbẹ̀ ní ṣá. Rihanna. No, ṣé Rihanna? No, Beyonce ni, not Rihanna. We'll mix one together. Beyonce ni. Self-determination. To make choices and manage their own life. Do we want Nigeria to continue to manage our life? Moki RS Property, Adeyinka, great. Good afternoon, sir. We don't want Nigeria to manage our life anymore. We want to manage our own life ourselves. That is why Baba Akintoye say the Yoruba people at home, diaspora lèmi wà. Tó bá sọ pé diaspora, ẹni tó wà ní Côte d'Ivoire, diaspora ló wà. Diaspora ni ẹ́. Ẹni tó wà ní Ghana, tó bá ti mú ẹ tó sí ní vicinity ilẹ̀ Yorùbá mọ́ kódà ẹni tó wà ní Sokoto gan àfẹ́ sọ pé ẹ̀rọ àwọn Yorùbá ní ó wà ní ẹ̀yìn odi because Sokoto jìnnà sí Ìbàdàn adèláwọn tó ń gbé ní gbogbo bẹ̀ kọ́ ló bá wà pẹ̀lú yín. So we are seeking self-determination. So meaning self-determination ẹni mò ń ṣàlàyé fún yín nínú lẹ́tà tí bàbá kọ sí bíbá tá a bá sọ pé self-determination kí ló mean kí la lè fi ṣe àpèjúwe ọ̀rọ̀ self-determination ṣé self-determination tí à ń sọ yìí ṣé ó ní any meaning pẹ̀lú APC ṣé ó ní any meaning pẹ̀lú PDP ṣé ó ní any meaning pẹ̀lú Peter Obi àbí Sowore ṣé ó ní any meaning pẹ̀lú Nàìjíríà no. Because choice yẹn ta ní nínú Nàìjíríà kò favour wa wọ́n ti marginalize wa as indigenous people. So tá a bá sọ pé self-determination is being self-determined means that you feel in a greater control. We are not in control of our resources. That is why we are living in poverty.
We are not in control of our resources. That is why we are suffering. The process to make self-determination. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Mo kí ìyá mi gbé mi lékè. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí one man lẹ́ǹkan sí. Ẹ̀gbọ́n mi dáadáa. Mo kí ẹ̀gbọ́n mi Fátókè. Sonke. Imagine getting to Muritala Mohammed Airport and one Mumu Aboki asking you, Anise, mo gba Benin kọjá ní nígbà kan. Ó ń bi mí pé ó ní mo tẹ̀ rántí bó ṣe sọ. Ẹ mọ̀ kó máa question èèyàn. They are nasty people. Àwọn tó kó sí border yẹn. Bọ́ọ̀dù ń ṣe bẹ́ẹ̀ ní north. They left their border open while they kept our own border so much restricted. Tó bá kàn gbé panla láti Èkó kó fẹ́ jà sí ó fẹ́ sáré dé Benin Republic. Wọ́n á máa dí pẹ̀lú ẹ. Ẹ wá mọ̀ tó ṣe ni pé wọ́n wá mọ̀ àwọn tó máa ń gbàbẹ̀ yẹn kọjá wọ́n máa lè testify. Wọ́n ò ṣe títì yẹn. Ẹ mọ̀ pọ́nà méjì ló lọ sọ́nà ẹ̀rọ pọ̀nà anyway àwọn kan máa ń gba different route but à ń sọ pé ìkan wà débi pé mọ́tò tó bá ń gbàbẹ̀ kọjá kò lè drive more than 5 kilometer. Títì yẹn ò dáa tí wọ́n lọ kọ̀kọ̀ ó dẹ̀ máa ṣí bùtẹ́ tẹ bá rí tó bá mi sọ̀rọ̀ bọ̀ kò dá mi mọ̀ kò mọ̀ pé eléyìí tó fẹ́ fọ́ Nàìjíríà ni tó bá yẹ pé mọ̀ ní ọmọ lọ́rọ̀ tí mo sọ ẹ̀ because they can book that's why àwọn ò tí understand social media they record them ẹ wò tó lọ fara kí ni dúdú lóòótọ́ kí ni kámẹ́rà yìí èmi náà wúra mi nínú wíwà mo ní láti sọ́ọ̀tì láptọ̀pù yẹn bá tẹ̀ má lélẹ̀ kí n lo the other one but àwọn kan náà like ẹ̀ bẹ́ẹ̀ má bínú ó black and white ló mú jáde kò dẹ̀ mú colour flag mi jáde dáadáa ẹ má bínú. So some of them don't even understand the power of the social media because ẹni tó bá understand the power of the social media ẹ wo ọlọ́pàá tó ṣe disengage yẹn wọ́n pọ̀ bẹ́ẹ̀ because kò mọ consequence of the social media pé power social media ti kọjá ìyẹn ni Tinubu ṣe sọ pé wọn like Twitter ó ní I don't like social media they abuse you Tinubu náà sọ bẹ́ẹ̀ náà nígbà campaign ẹ̀ ó ní they abuse you but kò ní choice tó bá ti fẹ́ lead Nàìjíríà nínú ẹ̀ làwa ti ń béèrè fún right to self-determination lẹ́ẹ̀kan sí any donation is voluntary àwọn kan ọ̀dẹ̀ ní wọ́n fàdúrà ràn wá lọ́wọ́ èmi ò dẹ̀ sọ pé kẹ́ share if you feel the program is worth to share and like it's up to you but I will not stop talking àti ṣe 4 hours láàárọ̀ 5 o'clock ní mo bẹ̀rẹ̀ my first program láàárọ̀ this is another 6 o'clock that's like 12 hours after mo tún bẹ̀rẹ̀ mi and we are never tired as much as ó ń gba time wa but n tí mo sọ pé n tó bá mú mi serve Nigerian community nígbà míì event mẹ́ta ni máa lọ bá wọn attend tí máa lọ lórí train tí máa ṣe 2 hours débi máa tún sáré lọ báyìí máa lọ báyìí and they appreciate it but not all of them. So self-determination la ṣe ń sọ̀rọ̀. Being self-determined means that you feel in greater control. Are we in control today of our resources? Ẹ ń sọ pé Tinubu máa ṣe ṣé Tinubu máa change the 1999 constitution tó máa sọ fún ilẹ̀ Yorùbá resources yẹn ṣé mọ̀ pé none of your governors can touch anything even though pé Tinubu is a Yoruba man. Ṣé mọ̀ pé being a Yoruba man tí Tinubu jẹ́ but as a Nigerian president governor tó jẹ́ ti Lagos state kò lè para kó ṣe anything ó gbọ́dọ̀ lọ through 1999 constitution ó gbọ́dọ̀ lọ through House of Assembly ó dẹ̀ gbọ́dọ̀ lọ through Senate. Wọ́n lè give leverage. We don't know what they're going to do because Tinubu is your minister. Ó náà máa take only 60 days. But kò lè pa gìrì kó wá change the 1999 constitution yẹn kò possible. The only thing tó máa ṣe ni pé wọ́n máa amend the constitution yẹn wọ́n máa amend it. And amending something that is dangerous is not going to work. So what Tinubu will be doing is just to amend the constitution, but it's not going to save anybody. And that's the fact, whether we like it or not. Because constitution ló fẹ́ fi govern in Nigeria. And like I said, ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú subsidy. Tinubu dẹ̀ kọ́ ló yọ subsidy. Buhari ló yọ subsidy. But in time gbọ́ nísìnyí ni pé Buhari gan san subsidy yẹn for 8 years. So ibo lọ san sí even go àwọn wo gan ni marketers yẹn gan sef. They are all criminals. All these marketers need to be dealt with. Àwọn wo ni marketers tó deceive Nigerians. I think from what we are told, I don't know how true that is,
that there are 144 or 145 marketers. One tepo sí Benin Republic, one tepo sí Ghana, one tepo sí African countries. Wọ́n dẹ̀ ń ṣe kí ni wọ́n gba subsidy lé lórí. Ẹ rántí máa kan tí ó ń pariwo pé ẹ ní kúre ẹ lè gbé kọjá níbí báyìí. Ọmọ Yorùbá yẹn ṣe mọ̀ pé ó wà ní prison ní sàmọ́bí tó wà báyìí. Only God knows what they are doing with him. Ta ló rántí fídíò yẹn? Somebody like that now, ó yẹ kí Tinubu ní kó lọ release it. Because in tó ń ṣe ni pé wọ́n ń gbé epo tó yẹ kó tà ní Nàìjíríà, wọ́n ń drive lọ sínú container, wọ́n ń gbé lọ sọ́dọ̀ African neighboring borders. And àwọn kan bí tó fi ṣe business nìyẹn, sójà mọ̀ nípẹ̀, Navy mọ̀ nípẹ̀. Mo sọ fún yín pé à ń ṣe ní digest letter ẹni o, but like I said, mo sọ fún yín pé a máa lo different methods láti fi discuss letter yẹn ni. So ẹ rántí pé mo sọ pé ní last year August, they were able to stop a crude vessel tó fẹ́ wá jí ẹ ní Nàìjíríà. Wọ́n gbé lọ sí court, wọ́n ní kó san $50 million. Only God knows whether they paid that $50 million because ìyẹn wọ́n tún máa pè mọ́ra wọn lọ́wọ́ ni. So the whole system in Nigeria is a fraud from day one. And there's no way Tinubu can manage everything. Because Tinubu kódà kókó the best people, he cannot see everything happening in Nigeria. Àwọn bẹ́ẹ̀ sì yẹn gan náà máa jí lára ẹ̀. Corruption will never stop in Nigeria. Everybody knows that. Olè gbà fẹ́ láti fi kọrin. So we are the Yorubas that are seeking self-determination. Self-determination also gives you a greater control. Some people believe that, by having a regional government, it will give us that control. But we don't want to have anything that asterisk us with Nigeria. We want a full autonomy or autonomous, and that is exactly what Akintoye said in this letter to Bola Ahmed Tinubu, the president of Nigeria. As opposed to being non-self-determined, afẹ́wà control ni àfẹ́jẹ́ kí ó jẹ́ pé central ló máa control pé ẹ lè fi epo yẹn kẹ́ fi tọ́jú àwọn Ọ̀yọ́ state. Every state kan ní Nàìjíríà ní ilẹ̀ Yorùbá concept ó yẹ ká máa control laws wa ní separately bó ṣe ṣe l'Amẹ́ríkà. Kò ń ṣe true federalism lọ́nà ní Nàìjíríà náà. Tó bá fẹ́ gbé l'Amẹ́ríkà o lè decide the state tó bá fẹ́ gbé. Mo lọ́rẹ̀ẹ́ mi kan tó wà níbẹ̀. Ó náà wọ́n lè gbé ní any other state than New York. Ó dẹ̀ sọ reason fún mi. Ẹlòmíì dẹ̀ fẹ́ lọ gbé ní California, different places. Irú Aziz ní sin Miami ló ń wà tó ti rọra ń ṣayé ẹ̀. So everybody wants to live in different places, I'm just trying to make this a little bit. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. So let's continue with the program. Mo kí Ọ̀túnba Adékúnlé, ó mà tọjọ́ mẹ́ta. So self-determination is you feel in greater control as Tobani kan oppose in tó yàtọ̀ òun ló ń pè ní as opposed to being non-self-determined, which can leave you feeling that your life is controlled. Ṣé life wa control in Nigeria? Is our life not being controlled? Our life is being controlled in Nigeria, and everybody knows that. So how do we stop? Moki and Michael Godwill, my brother. Moki Wanile, Moki Fatima, Mustafa. Mo get message you, Mr. Adedapo. You mean I don't want to mention that Urukoyan because I'm assuming you like it. You mean the Oyibo are angels? Some of us have lived there as residents, not visitors running up and down like you guys. Listing, no place like home, okay? Kilanso, Kileki, Imbola Inti Jawake, Kilili Tensoy. Alile imbo ni wọ́n ti já wá nísìn. Kí là ń sọ níbí báyìí, kí ló ń sọ? Only most of you can't even raise money to come home. Stop doing gra for us. Who is complaining of you? Ojú yín nínú tatulele nísìn. Ṣó onílàkàyè ṣá? Nílàkàyè. Some of us, ọmọ ẹta ti invest in Nigeria. Ìlú òṣèlú tó yẹ pé gbogbo owó tẹ́ fi sínú báǹkì láti 2016. Owó yẹn ti wà devalue. Tó bá fi 10,000 naira sínú account ní 2016, try láti lọ sí bank fẹ́ lọ gbọ́ owó yẹn nísìn, kọ́nà jẹ́ orí 2,000 naira gbà. So kí là ń sọ kí lè sọ nísìn? Ẹ̀kọ́ wá sórí program nílàkàyè born bastard. Ẹ má wọ̀rẹ́ a máa dín pẹ̀lú olórí burúkú ẹ̀. Born bastard, bàbá tó bí ẹ kò ní dá fún Ògúnlákáyé ló máa pa bàbá ẹ àti ìyá tó bí ẹ. Tó bá dẹ̀ pàgbàlagbà ní Ògúnlákáyé máa wọlé pa ẹ. Born bastard.
kí là ń sọ nísìn kí ló ń sọ àbá ń wíru àwọn lára àwọn tí márọ́bà ti mú nìyẹn ẹ mọ̀ pé a sì máa tún ṣe fídíò yẹn oògùn wọ́n ti fi oògùn mú púpọ̀ nù yẹn wèrè wọ́n ti fi oògùn àwọn fúlàní ó ti mú yín mọ́lẹ̀ oògùn fúlàní ò má wa mọ́ òun làwa ṣe fẹ́ jábọ́ ẹ̀yin olùsì oògùn fúlàní ti já gbogbo ó ti mú gbogbo yín mọ́lẹ̀. dẹ̀ bàbá Akintoye ò ní kó fi àkáǹtì kankan síta tó jẹ́ First Bank àwọn onítìrí nìyẹn olórí burúkú ẹ̀ another method tó tún fẹ́ lò nìyẹn o ó kọ òmìnira lé lórí ó wá fi Akintoye àwọn olòṣì so let me say this bàbá Akintoye ò ní kó fi àkáǹtì kankan tó jẹ́ First Bank Dúpẹ́ onítìrọ́ virus fluent àtàwọn ṣó ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ àti Wálé Àlè àti Akẹ̀jáyé àwọn lọ́tún kùkì yẹn up pẹ̀lú àwọn gúrùpù wọn wọ́n gbórúkọ bàbá sí òmìnira ṣé òmìnira ni bàbá ń ṣe ní ẹ̀yẹ wèrè bàbá ò ṣe òmìnira Yorùbá nation ni bàbá ń ṣe kò sí kankan tó ń jẹ́ òmìnira olórí burúkú 419 Dúpẹ́ onítìrì scamander bomb bastard ogun máa pa ẹ́ òun ló òmìnira wọlé ló dá ìfà ti gbogbo attention wa láti ọ̀tá ti bẹ̀rẹ̀ Yorùbá nation ní gbogbo wa ń pariwo òun ló mú attention a máa kúrò òmìnira 2021 àbí 2022 ló pè olùlòṣì mo kíyà wa comfort òjò so ẹni tó bá ń sọ pé bàbá Akintoye pé wọ́n ní kó fi owó sínú First Bank kan àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń ṣe yàn àti jẹ̀lílì ẹ lọ mú wọn mọ́lẹ̀ àwọn gangan ni tí bàbá Akintoye bá fẹ́ gba owó àásọ jáde gbogbo àwa mídíà kò sígbà tí bàbá ò lè béèrè owó tó bá béèrè owó a máa fún wọn lówó tí YSCM bá nídìí owó a máa dáwó síbẹ̀ owó níyàn fi ń ṣèrìn àjò àti ìṣe Tinubu ló kó gbogbo owó Lagos State jẹ olè bàbá tọ̀lé òun ló kó gbogbo owó Lagos àtọmọ ẹ̀ṣẹ̀ yìí Tinubu monora lé 11 million ẹ̀yàn máa lẹ̀ ń bú èmi better off ju yín lọ o Nàìjíríà tí wọ́n wà ṣáà gbàdúrà pé kò má sick tó bá sick wọ́n ní kan ló sick nísìn kọ́lọ́n kó fún lálàáfíà ó tún wọṣọ APC ó fi ń tọrọ owó wèrè aṣọ tó gbà nìkan nígbà tó ń ṣe campaign nìyẹn ṣé yà ń jẹ ṣé aṣọ yẹn ṣé góòlù láṣọ yẹn ni mo rí wọn náà ní 2019 lábẹ́òkúta wọ́n yíra mọ́lẹ̀ ni tí Akínládé tó ń ju aṣọ láti orí mọ́tò àwọn ìyá àgbàlagbà tó ń bára wọn jẹ èmi dẹ̀rẹ̀ pé owó lójú sílẹ̀ nígbà tí mo súnmọ́ wọn nípa aṣọ ni ẹ̀yin wèrè ìyá according to the time bẹ́ẹ̀ ni ìyá bomb bastard ṣe jẹ́ ká padà sí so mo ṣì ń sọ̀rọ̀ lọ nípa self-determination so again according to the English dictionary and no according to the United Nations ìyá onítìrí yẹn ẹni mo ti kọ lẹ́tà sí gbogbo àgbáyé mo ti kọ lẹ́tà sí gbogbo àgbáyé wèrè ó ti kọ lẹ́tà sáwọn Kọ́lá Abíọ́lá kó mọ bó ṣe fẹ́ lọ gba ogún lọ́wọ́ ẹ̀ kọ́dẹ̀ lè ṣe DNA àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ bomb bastard Kọ́lá Abíọ́lá máa fi bọ́n lé ní ìyẹn tó ti ya wèrè ìyẹn tó ń bá di president òun máa dí pẹ̀lú èmi àti Ìgbòho àti Nnamdi Kanu ẹ sọ fún Dúpẹ́ Onítìrí kó kọ́kọ́ kọ lẹ́tà sí Kọ́lá Abíọ́lá kó mọ bó ṣe fẹ́ gbógun lára wọn tó bá yẹ pé òun lórí Abíọ́lá ló lọ́mọ yẹn olùsí woman wèrè tó bá jáde kò rí nǹkan kan sọ ó ní bàbá tó ń lo dúdú olórí burúkú ó mọ ògùn tí MKO Abíọ́lá ṣe kó tó di pó kú àbọ̀mọ̀ pé ẹni tó fún Abíọ́lá tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́lọ̀ bá ń dúró ti ìlógún ọ̀fẹ́ o ẹ̀yin máa pẹ́ níbẹ̀ dáadáa mo gbọ́ tí lógún ọ̀fẹ́ ń sọ̀rọ̀ pé àwọn èèyàn rò pé àwọn ọba kan wọn náà ẹ̀yin ọba jàkùjákù ẹ̀yin ọba gaimá ẹ tún fẹ́ máa ranjú mọ́ oyè bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ẹ mọ́wọ́ kúrò níbẹ̀ ẹ lè pa bàbá yẹn. Yes. No, not yet. Okay, all right. Okay. No. Why? Kí ló dé láti ọjọ́ tó dọ̀tí tó fomi sínú ẹ̀ ni? Bóyá lọ bọ́ṣọ yẹn kó lọ wọ̀ mí lọ́wọ́ ṣọ mí fún. So Dúpẹ́ ní àwọn kan ń lo òbúkọ dúdú kinní kan dúdú bẹ́ẹ̀ ni Tinubu bàbá pampers kọ́ṣà bá ń de pampers Tinubu kó má lọ tọ̀ sára tó ló máa disgrace gbogbo wa nìyẹn ọmọ Yorùbá dẹ̀ ni. Ẹ sọ fún Dúpẹ́ pé ṣé nígbà tí MKO wà láyé kò lo nǹkan dúdú tó fi kú torí tó bá lo nǹkan dúdú kí ló fi jẹ ààrẹ fún torí àwọn pé àwọn tó bá jẹ nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe wa which we are very pleased and we are proud of. Ṣé òun kọ̀ kí Abíọ́lá mọ́lẹ̀ ṣé òun náà lò kankan tó fi mú Abíọ́lá ṣé Jésù náà ló ń bá sọ̀rọ̀ tó fi connect mọ́ Abíọ́lá
ṣé Jésù àtànábì Muhammed ló connect títí lọ́dọ̀ fi wá darí ẹ̀ ló fi lọ bá MKO Abiola àbóhùn náà dọwọ́ ó dáwọ́ rú ó dà nǹkan mọ̀ pọ̀ mọ́ra wọn tó fi rí MKO Abiola ṣèbí trúyàn kan ló fi mọ MKO Abiola kò ṣòwò ló mọ MKO Abiola àbúrò pa àgbọ̀ gbogbo tàn yẹn ni bomb bastard ìwọ Dúpẹ́ Onítìrì ní dá fún ẹ Koiki ni mò ń jẹ́ tó bá ti lọ sọ́dọ̀ èmi ń dúró kó lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀ kó fún mi lésì padà màá ṣe èmi àṣẹ ṣẹ́rí gbogbo ìtàwọn sisters wa ń ṣe yẹn kékeré ni ẹ wá mọ̀ pọ́kùnrin náà máa ń sọ̀rọ̀ màá ṣe show fún ẹ back to back o mọ̀ pé mi ò ń ṣe show for anybody but mo sọ fún ẹ pé lọ dárúkọ mi ṣé mo pé ó gba license mi ó gba full details mi o ì tí sọ bí tó gbé lọ wàá sáré olórí burúkú woman ẹ jẹ́ pẹ́ padà sínú lẹ́tà tá à ń sọ lọ so UN ní sọ̀n kankan ó ní the right ẹ̀tọ́ èèyàn ọmọ ènìyàn UN ló ń sọ̀rọ̀ lọ́wọ́ nísìnyí ó ní the right tó bá sọ pé right ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ń jẹ́ the right to self-determination is a cardinal principle cardinal òyìnbó yẹn ti ń lọ díẹ̀díẹ̀ in the modern international law so in tí Koiki ṣe lénìí ó wà lábẹ́ òfin àgbáyé eléyìí ń ṣe tó ń pè ní terrorist bẹ́ẹ̀ ni òun nìkan ló ń bá lọ́hùn sọ̀rọ̀ olórí burúkú woman bomb bastard Dúpẹ́ Onítìrì mo kí bàbá mi Clement mo kí ìyàwó Adéjọkẹ́ Ọláníyì Ọbádára mo kí gbogbo yín mo ṣí fìlà fún orí adé èmi ò ní bú ọba kankan but ẹ má tún máa ranjú mọ́ oyè Ìbà Gani Adams mo gbọ́ tí bàbá yẹn sọ níjẹta àyà mi já kí lẹ ń wá kú Ìbà Gani fún kò tí ì ṣe 10 years lórí oyè yẹn tí wá kú ẹ̀ kò dẹ̀ ní kú nísìnyí Ìbà máa pẹ́ níbẹ̀ títí ó máa darúgbó sínú ẹ̀ ni Ìbà ó máa darúgbó sínú ẹ̀ Koiki ló ń sọ̀rọ̀ bàbá lẹ jẹ́ fún gbogbo wa ẹ kò gbóhùn sókè díẹ̀ dáadáa torí mò ń gbọ́ tí bàbá yẹn sọ pé wọ́n náà àwọn ọba kan tí wọ́n ti ń ṣètò bó ṣe máa yọ Ìbà kúrò níbẹ̀ tó máa fẹ́ lòmíì sí ẹni tó ì tí kú ṣe fẹ́ pa ni ẹ fẹ́ pa bí ẹ mọ̀ pé àwọn military ló pa MKO Abiola nígbà tó gbọ́ràn torí òun náà ti dalẹ̀ rú ara 10K ara àwọn tó bá sùn náà ló ń dalẹ̀ rú rọ́bà nísìn torí pé ibi tóun náà ti kan bọ̀ òun ni Dúpẹ́ Onítìrì tó wá ń dalẹ̀ rú báyìí olórí burúkú somebody ó ní wọ́n fi kú lé òun lọ́lọ́ máa fi kú lé wọ ikú wo lọ́ fi ń lé ẹ ìwọ ló ń fi kú lé rẹ tó ń sáká kí ló ń fi kú lé ẹ fún a ṣe lè máa fi kú lé ẹ a fi kú lé anybody kí la fẹ́ máa fi kú lé ẹ fún olóṣìwò mà ìyàwó èrè bomb bastard ní ẹ èmi mo sọ bẹ́ẹ̀ ebi ẹgbẹ́ àwọn iṣẹ́ kórìbì yẹn kéré mo ní láti dáhùn yẹn lóhùn ìwọ ṣáà lọ sórí program káwọn yẹn kọ́ pé Koiki Dúpẹ́ ti dẹ́ ẹ lóhùn wà wá mọ̀ pé a ṣe máa wọnú ṣòkòtò kan náà so à ń sọ̀rọ̀ nípa bàbá ń sọ fún Tinubu nínú lẹ́tà yìí ẹ má bínú pé mo kàn ń yà bàrà káàkiri bàbá ní Tinubu o ọmọ wa ṣé kò ń ṣe ọmọ wa ni ṣáárà ta ni Tinubu no ṣe ara àta ni Tinubu ṣèbí ọmọ Yorùbá ni kò dẹ́ ṣọmọ ègùn a kò mọ̀ pé rẹ́kọ̀dì Tinubu ó ti wà distorted àmọ́ rí ejẹ̀ àmọ́ orúkọ ẹ̀ gangan gbogbo orúkọ tí Tinubu lò nígbà tó máa kọ́kọ́ lọ Amẹ́ríkà ó wà ní American Embassy tó bá parọ́ fà wá kò lè parọ́ fún Amẹ́ríkà torí pé because application tó fi apply ó wà lọ́wọ́ wọn American Embassy application tẹ́mi fi apply tí mo fi wọ̀lú ní 1998 ó wà lọ́wọ́ UK so tí bá débì báyìí tí bá sọ fún wọn pé orúkọ kan báyìí mo tún jẹ́ wá ní but nígbà tó fẹ́ gba visa orúkọ báyìí ló ń jẹ́ náà wọ́n dẹ̀ ní orúkọ tó bá wùyàn ní oúnjẹ lẹ́yìn odi so kí Tinubu máa fún wa ní fàbù but intan sọ ni pé a ti gbọ́dọ̀ jókòó pé ó kó understand ìdí táwa ṣe ń sọ pé a fẹ́ lọ àbájá òun ló fẹ́ ṣe Nàìjíríà àwọn ò ṣe Nàìjíríà Ọlọ́run dẹ̀ ní yà ṣe Nàìjíríà bí ṣe ń sọ̀rọ̀ lẹ́nu nísìnyí terrorists ti pa àwọn èèyàn and I hope Tinubu will secure Nigerians until we break the country and if you come and say yeah Nigeria is not going to break shut up your mouth. I was in this country when 2 countries had independence. Montenegro had independence and the South Sudan had independence. And in 1993, just 2 years before I finished university, secondary school. No, 3 countries. Let's go back to 2002. Yeah, 2002. East Timorian had an independence. I was already in the country. Montenegro, Odimeji. South Sudan, Odimeta. So 3 countries I have witnessed in my life, in the 40 years of my life, I have seen 3 countries had independence. So who are you to come and tell us that Nigeria cannot break? Nobody can say Nigeria cannot break because Nigeria is already on the dimension, on the path to break up because people are becoming
conscious awareness of who we are. Who are we? Who are we? Are we Nigerians? No, we are not Nigerians. Nigeria is not who we are. We are indigenous people that was put together in that mere geographical place, just as the late Obafemi Awolowo ti baba yẹn. So self-determination under the international law is what Baba Akintoye is trying to make sure that we continue under that power. So Taba communicate pẹ̀lú Tinubu. Ṣé General Secretary UN nìkan la máa bá sọ̀rọ̀? Wọ́n ní sọ fún yín pé ní Nàìjíríà yẹn o, ǹjẹ́ tí ń bá gọ́ọ̀mẹ̀ntì yín sọ̀rọ̀? Gbogbo ilé ìdẹ̀ ní Dúpẹ́ ṣẹ̀ wá ń sọ fún yín when we have said that already 2 years ago. 32 page ni Baba Akintoye draft ní ọ̀nà tá a máa fi lọ. Ẹni kí Dúpẹ́ fún wa ní 1 page into òun draft. Yàtọ̀ sí pé a ti bá àwọn àgbáyé sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀, èmi àtàwọn àgbáyé àṣèṣèpàdé tán nísìnyí, mo ti bá wọn sọ̀rọ̀, mo ti kọ̀wé sí wọn, àti gbàlúwa, àti kúrò ní Nàìjíríà, a máa ṣe aṣọ Yorùbá Nation Army, kí ni gbogbo nọ́nsẹ̀nsì yẹn kẹ̀ ní 2023? Ẹ fagbóyó ni. Irú pa, I mean, ẹ̀yin intellectual wo lẹ́ ń gbọ́ Dúpẹ́ gan tẹ̀ ló ń jókòó tẹ̀ ń gbọ́ gbogbo jágbàjàgbà tó ń sọ yẹn. We thought we were on the right path pẹ̀lú ẹ̀tẹ̀ ẹ̀gbà táwọn jágbàjàgbà ni ìyá ẹ̀ ń sọ náà. Ìyá ẹ̀ ti fẹ́ ó ti ní mental problem náà pẹ̀lú gbogbo tó ń sọ yìí. Níbi tí ilé ayé dé nísìn, ìyàn kankan sọ fún yín pé òun bá àwọn àgbáyé sọ̀rọ̀, òun ti communicate pẹ̀lú wọn, wọ́n ti fóun láṣẹ UN camera. Ó wà ẹ lọ gba múlùdùn radio station. Àwítọ́ lórí burúkú bomb bastard Queen B ó jáde yẹn sọ pé gbogbo ọlọ́mọ wọ́n máa kó bàbá àtìyá ẹ̀ olòṣì bomb bastard. Ó ní dá fún gbogbo yín. So ẹ jẹ́ ká padà self-determination tá à ń jà fún. Ó ní right yẹn là ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn, a dẹ̀ máa lò dáadáa. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè stop right yẹn. Bọ́lá Ahmed Tinubu ò lè stop right to self-determination, kò tó bẹ́ẹ̀. But we will negotiate with him because he's the current president. Buhari ò sí, ṣé Buhari lè fẹ́ ká máa lọ bá sọ̀rọ̀ ní olórí burúkú Buhari? Ó compare gbogbo yín sí màálù. Ó ní màálù dájú ẹ̀yin ọmọ Nàìjíríà lọ. Ẹgbọ́n nǹkan tí Buhari sọ. So when we talk about the rights, kò ń ṣe mí ni mò ń sọ. This is what the UN is saying. The right of a people to self-determination is a cardinal. Ẹ jẹ́ kí n sáré lọ wo English dictionary cardinal yẹn, because òyìnbó ti pọ̀ jù fún mi. Ẹ jẹ́ kí n break it down. Let's go and look at the English dictionary. Tó bá sọ pé nǹkan cardinal. What makes someone a cardinal? What makes a title? Cardinal is given to members of a college of cardinal. The appointment is made by the Pope and is the most notable role will be served as par elector, a high official of a Roman Catholic church. But don't think that self-determination will just be given to you like that. We declare, we say reclamation, we say occupation, and àwọn intellectual àtàtẹ̀ rò pé gbogbo àjọ wà lórí ìrìn àjò kan náà. Wọ́n wá ní pé wọ́n hate woman yẹn ni àfẹ́fà wálẹ̀ ni ẹ̀yin wèrè. So of the United Nations, so UN gangan sọ pé a ní right láti determine ayé wa bóyá a fẹ́ ṣe Nàìjíríà àbá ṣe Nàìjíríà mọ́. Mo kí Mr. Adesola, all our followers are just sense. Tabaturo òyìnbó mi fún senseless. Once again, mo kí gbogbo wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. A ṣì ń review letter Baba Akintoye sí Bọ́lá Ahmed Tinubu. Mo pẹ̀ sí gbọ́ mi dáadáa. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Yoruba nation, no going back. Yoruba nation for life. As we continue, kò wá ń ṣe self-determination nìkan là ń béèrè fún, and sovereignty for Yoruba nation. So ibo ni Baba Akintoye ti sọ síbi wá pé sovereignty for Yoruba people in Nigeria. But what they will try to do, Eshigoni Mr. Babatunde, they might try to twist the narrative. Moke into MixLR. Eshigoni Mr. Akin Games. All Stars, thank you so much. Hello, Joko T, I want to present in a constructive way. We thought everybody was ṣèbí tẹ́lẹ̀ náà tí ẹ̀kan bá sọ̀rọ̀ à ń lọ múnú ẹ̀ pé
ọ̀rọ̀ tẹ́ni sọ alẹ́ now àwọn realize pé n tán sọ ṣé gbogbo tí gbogbo wa ti ń sọ tẹ́lẹ̀ pẹ̀lú wọn yẹn wọ́n tẹ̀ get message kankan. How can you say you have got a country mo tẹ̀ gbọ́rú ẹ̀rí and you want me to buy into that nonsense? Sovereignty for the Yoruba nation. Deeply and sincerely rejoice with our brother. Oh yes, we rejoice with him. Does not mean that we salute him, does not mean that we appreciate him for going there, because but we rejoice with our brother on the fulfillment of his political ambition. Political ambition. Moki Baba Maruf Olakunle. It's just about his political ambition. What BMK Otiti now? Bekowa je UN Secretary General, according to Bemi Shegbo. Ono won fe yen. On fe je Nigerian president. Ko de pana je non. To preside over the affairs of Nigeria. Babawa went further and said, exactly 8 years ago, in 2015, Shebi Tinubu náà ló ṣe bí Buhari ṣe débẹ̀. Àbí gbogbo yín ti gbàgbé ni. Ẹja ilé wa lè díẹ̀. Ṣé gbogbo yín ti gbàgbé? Ṣé ti gbàgbé ni? Tinubu ló ṣe ìrìn àjò bí Buhari ṣe débẹ̀, because Buhari ṣe títí ó lulẹ̀. Ó ṣe lẹ́lẹ̀kejì ó lulẹ̀. Ó ṣe lẹ́lẹ̀kejì ó lulẹ̀. Tinubu wá ní máa bọ̀ ọ̀dẹ̀ gbogbo. Ìwọ ọ̀dà kankan mọ̀. Military man nìyẹn, àwa làwa mọ géèmù yìí. Àwa la mọ géèmù yìí. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá dáadáa. Torí àwọn tó máa ń sọ pé à ń sọ náà àwọn support Tinubu, kí la fẹ́ support Tinubu fún? A ní láti sọ ti Tinubu náà. A ní di Tinubu kìíní yẹn ó move ní kò straight dáadáa. Kìíní power iPad yẹn, so jẹ́ kí n mo bí ó ṣàn ṣe balabala látẹ̀kàn gbogbo platform tó kù dúró dáadáa torí ẹ̀kan rí mi àfò èmi mo kí wa lẹ́ẹ̀kan sí. Mo sọ fún yín pé ẹ̀rọ tígbà tí mo ní mo pe Bulgaria nígbà tí engineer yẹn máa dé ibi tó padà gbé kinní ẹ̀ sí ni signal àárí signal. So ẹ sọ pé gba Yorùbá nation ẹ dẹ̀ rí signal ẹ dẹ̀ tètè sá kúrò lẹ́yìn ẹni yẹn. Mo kí bàbá ìyàwó Rachel. Ìyàn sọ fún yín pé òun ti gba country ẹ dẹ̀ rí signal ẹ dẹ̀ dúró sínú bẹ̀. So ẹ ti fi sentiment ẹ̀yin lẹ́ ń fi sentiment sí nìyẹn náà. Ẹ̀yin tí ẹ sọ pé ẹ ti gba nation yẹn lẹ́ ń fi sentiment sí because ẹ rí signal láti November pé ó ti gba country nígbà tẹ́mi pé wọ́n pé ẹgbẹ́ ò lè máa sanwó fún sky tí mo rí nǹkan wò. Kí ni wọ́n ṣe? Wọ́n rányàn wá ẹni tó wá sọ pé àwọn tó wá tẹ́lẹ̀ yìí ó yẹ kó ti rí pé igi kan wà níwájú bíbá igi yìí á máa blọ́ọ̀kì ẹ̀. Ọ̀dà ẹni tó máa ṣe ni pé òun á pú ẹlẹ́ẹ̀kẹta, this is the third person. So kò ń ṣe pé àwọn tó wá tẹ́lẹ̀ yẹn náà nígbà tó wá kò sí igi níbẹ̀ igi tó kọ́kọ́ wá kò dúró làákàyè pé tí summer bá dé igi máa ń blossom ni ewé ó máa rise. Mo kí gbogbo ẹ̀yin ti family mi ṣàṣàrò yẹn lọ díẹ̀díẹ̀ ẹ má gbàgbé mi náà pẹ̀lú àṣàrò yẹn Ọlọ́run bá wà pẹ̀lú yín. Mo kí ẹ̀sìn ìdán sí Ìgbòho wọ́n rán lẹ́ẹ̀kẹta wá ẹlẹ́ẹ̀kẹta ló wá ní làákàyè pé in tóun máa ṣe fún wa ni pé òun á púṣẹ̀ ó wá wo gbogbo ẹ̀ ó stọ́dì ẹ̀ láwa náà ṣe ń stọ́dì bá a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà because àfi yẹ kó dìjà as much as possible because going to fight is still gonna cost us a lot. Ìrọ̀rùn ló bá dé Alájà mo rí bẹ́ẹ̀ ìrọ̀rùn ló bá dé ní Manchester ló bá dé ní gbogbo everywhere. Ẹ bá ń kí ọ̀rẹ́ mi oní búrẹ́dì mo kí Koiki Media team. Òun ló wá move ẹ̀ wá sókè la fi wá ń rí signal. So èèyàn sọ fún yín pé òun gba country December, January, February, March, April, May 6 months. Yoruba kid, I cite you, my brother. So ẹ jẹ́ ká padà sínú lẹ́tà yìí or statement yìí. So bàbá ń rán Tinubu lọ́rùn ó rán létí ó dẹ̀ rán gbogbo náà létí pé Tinubu ló gbé Buhari wọlé
ṣé tóun náà bá sọ pé òun fẹ́ jẹ́ kó pọ̀ jù ni kó pọ̀ jù àwa alákọ̀ disagree pé route yẹn kọ́ la fẹ́ because gbogbo route yẹn 8 years ni. Mo kí ẹ Council Studio, mo kí ẹ Ọ̀nàcheta. Exactly 8 years ago, Aṣíwájú Bọ́lá Tinubu, energetic, sincere, and dedicated assistant to another Nigerian citizen, which is Buhari, say Baba, enable that citizen. Ní láti pọ́n Buhari lé mọ́, ìyẹn ni wọ́n ṣe pé ní Buhari. Normally, ó yẹ kí bàbá kọ former president Buhari because a ti rí pé ẹranko ni Buhari. Mo kí màmá ìyá mi Ọlásùnbọ̀, ẹ káàbọ̀ mà. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo kí bàbá wa Samson Akínọlá, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá dáadáa. Tinubu àti Buhari ní arrangement pé tẹ́ bá ṣe tán ọ̀dọ̀ wa ló ń padà bọ̀, but Buhari fẹ́ play ẹ̀, olórí burúkú làwọn north. Tinubu dẹ̀ ti ká pé bí nǹkan ṣe ń lọ yìí wọ́n fẹ́ play òun ni. Ó wá ń sọ fún Buhari pé ṣe sùúrù náà, ṣe bígbà tó fẹ́ dé nítorí ó rí ṣe tẹ́lẹ̀ níbí mi mo lọ fẹ́ wá ta fi lé PDP lọ, olórí burúkú náà ní PDP bomb bastard ni wọ́n. Ìyàwó Arúkàyà, mo kí ọmọ mi, mo kí ogun ẹ̀tẹ̀ wà ní Instagram. Ẹ farabalẹ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni mò ń bá sọ̀rọ̀. Àbáwọn refrat tó understand in tó ń pè ní pé a fẹ́ já nǹkan gbà, a dẹ̀ fẹ́ gbà níta gidi àti ní ti diplomacy. Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, ẹ rí i pé mo kọ́kọ́ fi ta gidi sí. Kò sí kankan tíyàn fẹ́ gbà tẹ̀kọ̀ máa gbà lásán bẹ́ẹ̀, ẹ máa gbà pẹ̀lú agídí ni. But a máa fi diplomacy, a máa fi tẹ̀ nísàlẹ̀. Diplomacy yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Sudan, bó ó ti di agídí already. Ẹni tó bá bí da ìwọ náà sọ pé lọ sí Sudan nísìn níbi tó ti ń jà. Nígbà tí gbogbo diplomat sá kúrò ní Sudan, ìwọ ra tíkẹ̀tì tó lọ fẹ́ lọ Sudan. Mo kí ẹ Babs 01. And I've said it continuously. The Yoruba Nation campaigners and medias and those supporters, we are not in fight of anybody that disagree with us. It is your own right. Wọ́n náà kàn lọ join ní APC media campaign. Ẹ fi wọ́n sílẹ̀. Kọ́sà make sure pé wọ́n ra mọ́tò, wọ́n kọ́lé, wọ́n ṣe gbogbo ẹ̀. Because after 8 years, tí Joker yẹn ò bá work fún yín, ó ń padà sí north. Tinubu will not work any Yoruba man to be there in 2031. So, and 8 years might be like, it's far. Èmi máa mọ̀ pé kò far because 14 years ní UK fi dá mi dúró tí mo lè kúrò nínú country. Ọmọ tó pè ní 14 years. So ẹ̀yin lẹ rò pé 8 years pẹ́. I was sitting in this country, mo ò lè fly kúrò nínú London for 14 years. Nígbà tó bá níwèé. Ṣèbẹ́ tó bá níwèé ló máa mo ń lọ sí airport. I was going to the airport, mo ń drop àwọn èèyàn sí airport because mo ní license. Mo ti dé airport, ìtọ́lọ́pàá dá mi dúró. All them do is they just check your license. Kò ní kankan ṣe pẹ̀lú pé oníwèé. You can drive in this country as long as you have the full driver license and you have that right to insurance. So, tó bá sọ pé tó dé airport jù láyé yìí ní UK yìí kó tó di pé mi náà bẹ̀rẹ̀ sí travel, wàá sọ pé mi ní number 1. Kò sẹ́ni tó fẹ́ travel, kò dẹ̀ sí time tí mo lè lọ drop èèyàn sí airport, kò dẹ̀ sí time tí mo lè lọ gbéyàn. So, ẹ̀yin lẹ rò pé 8 years yẹn pẹ́. Thank you so much, Val. The 8 years is not long. 8 years of Tinubu have started already. 8 years, Sherry, every day that we wake up in that country, and I need the other side as well. Call off gbogbo alẹ́ ní gungun. Ká lè rí Johnny yẹn délẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi Patrick Derrick. Mo kí ya mi Temi. Mo kí wà pẹ̀lú ẹ̀wà. Mo dẹ̀ kí Yeye Oge. Mo dẹ̀ kí wà yín beautiful sisters as well. So 8 years of Buhari that started in 2015 ended on the 29th of May. Àti wà lẹ́yìn ní 4. So Tinubu ti lò how many days nínú 8 years ẹ̀? Ó ti lò 30, 31, 1, 2, 3, 4. Tinubu ti lò 6 days. To me, 6 years ti fẹ́ pé ó máa dàbí irọ́ ni mò ń pa. Later, at my 10 years, mo dé ìlú ìmọ̀ realize ọmọ mo ti lọ mo máa ti dé Nàìjíríà padà kẹ́. Because the first 10 years, I was just enjoying my life. Mo kí Mr. Kinyemi. I was just enjoying my life because I got here, at a very good age. So mo kàn jáyé lọ́n tèmi ni, mo dẹ̀ ránṣẹ́ nǹkan tí mo lè ṣe tí system ní mo kì í ṣe nígbà yẹn. So to some of you, you think that the 8 years of Tinubu is long. Enjoy it as much as possible and make use of Abuja. Ẹ jẹ́ kó mọ̀ pé ilẹ̀ l'Abuja nísìn.
because nígbà tí Buhari wà níbẹ̀ wọ́n fi yé yín pé Fúlàní ló ní Àbújá ẹ̀yin náà fi yé wọn pé ilẹ̀ làbújá, but enjoy it for 8 years, because after 8 years, if we are still in the process of not break up the country, the power goes back to the northern part of Nigeria. If after 8 years, Bola Tinubu still finish, and you and me, our affair Yoruba nation, Nigeria before 8 years, then the power goes back to the north. The power is never coming back to the southwest, at least for the next 8 years. Everybody, no. How many people knows that? How many people knows that the power will not return back to southwest? It does not matter how Tinubu tried to do it. Koko Bobo Yoruba sit there. Kofe Fishe primaries, because it is through the primaries that they elect the president. And Buhari fake back Tinubu, Olori Buruku somebody ni Buhari. O fake back game here. So what he did was, during the primaries, Ologbe Ahmed Lawan jáde. Ó wá tún lọ gbé short man devil. Ẹ̀mọ̀ ìtàn pé short man devil. Ó gbèlú Tinubu. Because all promise Ọ̀ṣínbàjò. Bí Amara boss tó ń lò ní, èmi dẹ̀ rò pé Ọ̀ṣínbàjò as a Christian, ó yẹ kó máa fi àdúrà, kó máa fi defend gbogbo evil force tó ń fẹ́ attack ẹ̀. But I think it was loose guard. Gbogbo àwọn tó bọ̀ Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ nísìn, kí ni ti padà sẹ́nu iṣẹ́ nísìn? Fẹ́mi Adésínà, wọ́n ní ó ti padà sí The Sun newspaper as the chief editor. I'm sure pé ẹ̀gbọ́n mi kan náà tó bá Ọ̀ṣínbàjò ṣiṣẹ́, tó bá ti padà sí London nísìn, ìtọ́jẹ ní 8 years yẹn náà nìyẹn. Boom, that's it. Because Shettima náà fẹ́ run the government here for 8 years. You think Shettima will keep everybody that Ọ̀ṣínbàjò was using? No! Ìtọ́jẹ pé ní government nìyẹn, government go, government come ní. Àwọn náà fẹ́ kọ́ àwọn èèyàn síbẹ̀ tó máa jẹ mùlá. Mo náà kò mí kan ẹ̀gbọ́n mi ọkùnrin náà ni. Wike is the next slot after Tinubu regime. Níbo ni Wike? Ayékọ́jà níbo ni wọ́n dá kankan mọ̀. Power is not going to the southeast. Southeast ò ní gba presidency láyé. In tó bá wọn Wike ní kó rẹ̀ sílẹ̀ nísìn, Hausa máa destroy Nigeria kíákíá nìyẹn. The power goes back to the north. Kí ló ń jẹ́ Wike wo? So we are just bringing this to the conscious mind of the Yoruba people that just enjoy the Tinubu of 8 years now. Because after 8 years, the power change again. Yes, Tinubu will also be trying to do so many things, but for now, he's struggling because there's a lot of debt in Nigeria and there's not enough money to push the economy. So the economy of Nigeria will continue to deteriorate, and there will not be any kind of, investment that can go into Nigeria and revive Nigeria. Go and listen to Femi Adesina, Akinwumi Adesina, the African Development Bank president, and hear what he says. Moki Bugbayi grammar. So let's go back now. So now Moki our first bank, Ekaboma, Chalafel, our grandchildren were. Happy Sunday, and today is the first Sunday, so I hope we're going to Losi Church. So we are saying that, I don't say we hate Tinubu, but his ambition, Baba to Sosi Biba. Baba de one shall I need the next slide. Maybe by way Tinubu not gbìyànjú fún Buhari. So tó bá náà fẹ́ ṣe, ó ní right láti fẹ́ ṣe, but Buhari fẹ́ play. Ó gbé Ọ̀ṣínbàjò tí, ó gbé Ahmed Lawan nǹkan kan ló fẹ́ lò. Tinubu wá rí gbogbo game ní ó dá. Òun náà wá ra, ó ní kí Fáyẹmí lọ ra ticket. Ó ní kí Amosun lọ ra ticket. Gbogbo wọn ra ticket. Wọ́n wá ra ticket yẹn tán. Ó wá fẹ́ wo bí Buhari ṣe fẹ́ gbé Ahmed Lawan wọlé. But eventually gbogbo yẹn fail. And from what we are hearing, Tinubu sọ fún Buhari sọ fún Tinubu pé kó jọ kó fún Emefiele lórí burúkú yẹn, bomb bastard yẹn, kó fún ní soft landing. I am not saying that Tinubu is a good guy as well. Criminal òun náà fúnra rẹ̀. But what we are saying is that ṣẹ́rí gbogbo game tó ń play 8 years wọ́n fẹ́ fi play. Ṣé àwa wá ní kọ́ máa fi èmi tayò ní? Ẹ fẹ́ kí wọ́n máa ṣe analysis gbogbo eléyìí in another 8 years. Nonsense ni gbogbo yẹn láti sọ pé Yoruba nation no going back, no going back, no going back. Wọ́n wá ń fi wá play politics. Wọ́n ti wá síbi tiwa sọ̀hún mo tó went to Dublin. Mo kíyà Ayọ̀ Brown o.
ṣòrí lára àwọn tó da Yorùbá nation rú náà làwọn ìyá yẹn, àwọn ìyá sọnù. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, ìyá sọnù ni gbogbo yín, ẹ̀yin ò ń ṣe abiyamọ tó da. Tòtẹ́ ìbá jẹ́ abiyamọ tó da ni ẹ̀ máa sọ pé bàbá Akintoye ó fẹ́ connect mọ́ Tinubu. Ẹ̀yin mọ Dúpẹ́ Onítìrí rí tẹ́lẹ̀ ni, ṣèbí gbà tá bẹ̀rẹ̀ ní 2 years ago ẹ bá mention Dúpẹ́ Onítìrí fún wa rí, àmọ́ náà àwọn sisters ọ̀hún, àwọn owó olórí burúkú Dúpẹ́ kò ń gbọ́ program o, àwọn sisters ẹ̀ ló máa bá gbọ́ program lọ́mọ. Ó ní àwọn sisters mi sọ pé wọ́n ń sàn kankan, àwọn sisters ẹ̀ ṣáà yìí náà ni. So therefore, none of us as citizens of Nigeria can now say that he does not deserve it. Tá bá sọ pé kò deserve it, tó dẹ̀ gbé Buhari wọlé, ó deserve it, but intawa Yorùbá ń sọ ni pé ọ̀nà yẹn ò ń ṣe ọ̀nà mọ́, ọ̀nà yẹn ti lọ, ọ̀nà tó fẹ́ gbà yẹn ó ti lọ. Buhari pa nǹkan jẹ́ ju ní tí Tinubu fẹ́ wá tún ṣe lọ. I am not joking. Some of you have not understand the damage that Buhari has done in that country in 8 years. Part of that damage means that people were still killed in Nigeria today. Terrorists ṣe pa àwọn èèyàn ní Nigeria lẹ́nu. Whether it's 1 people that died, whether it's 5 people, ẹ̀mí kan ló lọ yẹn. These are human beings. Kò ṣe pé, sometimes you understand there could be disaster, there could be this, there could be flood. But when we are not talking about that, we are talking about terrorists are going in and killing people. Moki Mr. Badmus, Lukman Adigunmoke. Bẹ́ẹ̀ni, bẹ́fẹ́ bẹ́kọ̀, àwa la ní síyá ìgbẹ̀yìn. So ẹ̀yin tẹ́ ń ṣe APC yẹn, mo bẹ̀ gbogbo yín, ẹ make sure pé ẹ enjoy it as much as possible. Kódà ẹ tẹ̀ sí wa lójú, kò matter. Èmi ò wálé for 14 years, so àti wálé fún 8 years Tinubu kò matter sí mi, bá jókòó sí bíbáyìí. Má jókòó sí UK mi. Tí bá fẹ́ gàrí Ìjẹ̀bú, màá ní kó bá mi rà, kó gbé orí DHL ní Adébíbáyìí under 2 days. Tí bá fẹ́ kókóró, kò sí nǹkan tí mo fẹ́ nínú Nàìjíríà tí kò lè dé bíbáyìí. Tó bá ti ń ṣe tó kò lè wọlé, èyí tí ìbàdàn lè rà, máa lọ Peckham. Ó dà pọ̀ tẹ̀ tí ń ta túwó Peckham, tí bá túwó bá wù mí jẹ. Kò sí nǹkan tó ń ṣe Peckham yẹn, àwọn ìyá kan wà ń bẹ̀ tó ń dá àwọn náà gidi àmàlà. But reason tí mo fẹ́ restrict ara mi is because mo tí mo gbé dání nísìn. So, I don't go anywhere anymore because I don't trust anybody. I only trust myself and my wife and my mom. I don't trust anybody. Kò sẹ́ni tó lè gbà bọ̀dì fún yàn. Ó bá ṣe party mo ní láti wá party ẹ̀. Tí bá wò pé kí lẹ̀ ń ṣe níbẹ̀, vegetable stew, ẹ̀fọ́ rírò. Màmá, ṣé a lè ṣẹ̀fọ́? Báyìí mi ṣe máa ń lówó dá máa fi rà. Ó dà máa Yorùbá nation fún mi 40 pounds kó yàgbà lọ́rọ̀ ẹ̀fọ́ fún mi. Màá jẹ̀fọ́. Bá mi ro ṣẹ̀mó sí. Mo ní láti lọ anywhere because èmi ni target, èmi gangan lẹ fẹ́ mú kúrò lọ́nà, ẹ̀ lè rí mú kúrò lọ́nà. I know that. Mo mọ̀ pé wà ní UK náà. Èmi mọ̀. So I don't trust anybody. Anybody ni mo sọ. Lẹ́yìn mi, lẹ́yìn Ìgbòho, lẹ́yìn bàbá Akintoye, Ìgbòho, lẹ́yìn Ìgbòho èmi ni. Mo mọ̀ yẹn, ó ti sọ ẹ̀fẹ́ mi kò ń ṣe lẹ́ni kò ń ṣe lánàá. Ẹ bá ti lè mọ̀ àwọn mẹ́ta. Ẹ lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ nínú fídíò lánàá. Àwa tá à ń ṣe Yorùbá nation gangan lọ́mọ fẹ́ attack. Ṣé ẹ rò pé Yorùbá nation ni àwọn tí wọ́n yẹn ti divert kúrò nínú ọ̀rọ̀ Yorùbá nation? Gbogbo àwọn mídíà tó ń wá against wa nísìn, àwọn ti divert because mo sọ fún yín pé wọ́n ní ẹgbẹ́ ni mò ń pùlì yín nísìn. Kí wọ́n fi mo fẹ́ fa ilé nísìn, kí wọ́n lo drill. Mo ti mú gbóyó nìyẹn. Mo fẹ́ fa kíní yọ. Mo fẹ́ fa yọ bí ṣe ń pùlì. Okay, mi like practical èmi máa fi ń sọ̀rọ̀. Mo wá fẹ́ fa ilé yọ nísìn. Mo fẹ́ fa ilé yọ. Tí mo dẹ̀ lọ drill, wọ́n dẹ̀ fi mẹ́rin ẹni tó drill ẹ̀ gan kó tó drill ẹ̀ ó ṣe wàhálà. Èmi wá fẹ́ fa yọ. Intention ni ẹ ti gba Yorùbá nation. Ẹ ti gba Yorùbá nation. Bẹ́ẹ̀ni, I trust nobody. Àlàáfíà ni Ìgbòho wà, Ìgbòho sì wà ní Bẹ̀nẹ̀, kò séwu rárá. Ẹni tí tẹ́ bá ń gbọ́ nípa Ìgbòho tí mo bá ti sọ̀rọ̀ lé lórí pé nǹkan ṣe, nǹkan kan dẹ̀ ṣe, Ìgbòho wà lálàáfíà. Ó ń wo bọ́ọ̀lù, ó like football bàjẹ́, bá mi ò ṣà. Tábàjọ wà nínú ilé kó tó di pé gbogbo wàhálà yẹn dé. Ìgbòho bá mi. Anikọ̀dí ni ẹ̀yin owó ìgbà rí Ìgbòho máa ń bi mí pé ṣé mo ṣọ́ pé London ni mo ti wá ṣá. Because he expect me to love football. Bá mi èmi ò rówó ní gbogbo ìgbà tí mi gbọ́n wo lọ football. Iṣẹ́ mo á lọ ṣe níbẹ̀. Iṣẹ́ waiter, iṣẹ́ civil service. Ohun tó gbé mi wọ stadium nìyẹn. Lẹ́yìn yẹn àrí kankan jẹ níbẹ̀ so kí ni fẹ́ máa tó bá mi wo football wàá fẹ́ náà mi ní kò lórí. Torí tó bá jẹ́ Man U ló ń play, mo lè sọ fún ẹ pé Chelsea ló ń play. Wàá kọ́ máa pé kí ló ń ṣe bọ̀bọ̀ yìí.
so àlàáfíà ní Ìgbòho wà, kò sí nǹkan ìfọkàn, kò sí nǹkan tó ṣe Ìgbòho, àlàáfíà ló wà. Now a sì ń review letter yìí, and if you're hearing anything tó ń sọ nípa Ìgbòho, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n understand. Ìgbòho ṣe Yorùbá nation mọ́, Koiki ò dá kankan mọ̀, ó ti bọ́ kúrò lẹ̀, gbogbo yẹn marabot tó ń lò fún yín òun nìyẹn. Ní Senegal wọ́n dìdí ṣe Quran, wọ́n gbé Quran lé wa lórí. Mo fẹ́ go too much details. Tó pè mí lórí fídíò kọ pé bàbá Koiki nǹkan sars ní bíbá yóò dá rárá, bọ̀ lára àwọn tó ń ṣaṣẹ́ yẹn ló pè mí, tó ń sà gidi sí wa ní Senegal, lára àwọn tó gbéṣẹ́ yẹn fún ní Senegal ló pè mí. ṣèbí omi yóò sọ tiẹ̀, and this was 2 years ago lélẹ̀, kò tẹ́ ṣe pé bàtí kí ó tó di pé dúpẹ́ dé, lọ gbé Quran gidi lé wa lórí. Ẹ̀yin dẹ̀ ní ẹ máa fara kó gbogbo ẹ̀. So àwọn tó bá ń sọ pé Tinubu ò ní right láti jẹ president, ó ní right. Ṣé Buhari wà intelligent tó Tinubu ni? No, okay, kàtẹ́ wo bí Tinubu ṣe ń sọ̀rọ̀ nísìn, ṣe lè compare sí Buhari ṣe ń sọ̀rọ̀ ni? Ẹ lè compare, but ìrìn àjò tó ń tọ̀ yẹn kò lè work because temporary measure ni, is only for 8 years. So èmi ò lọ jàmàlà kankan ní pẹ́ka mo dẹ̀ jẹ́ túwó lẹ́niwẹ̀, ní tí bá fẹ́ jẹ tíyàwó mi ò bá ti lè ṣe, that's it. Ọmọ Ìjẹ̀bú ni mí, gàrí ò lè má sínú ilé mi, máa fi gàrí sómi, máa fẹ́ pàṣẹ, mo dẹ̀ like milk. But pé mo trust anybody, I don't trust anybody. I don't trust anybody. Nah. Kò sẹ́ni tó lè gbàbọ̀dẹ̀ bó ṣe wà yẹn. Nnamdi Kanu ti sọ, mo gbọ́ nínú fídíò ẹ̀ kan, ó ní now the Buhari is gone. Mo mọ̀ pé Tinubu ò ní fẹ́ push narrative irú tí Buhari ṣe tó máa ní ó fẹ́ kọ́ lọ wá gbogbo akọ́lọ attack wa, kọ́lọ pa wá. I hope he's not going to do anything of sort. It will be stupid of him to do that. It will be very, very stupid of Tinubu to start that mess. But bí Tinubu ò bá fẹ́ ṣe, àwọn ẹni tó wà lẹ́yìn ẹ̀ wá fẹ́ ṣe, pẹ̀lú ọmú wọn. Ariwo olóńpa tó ń disturb Tinubu. 8 years ló máa lò, èmi ló kàn. So mo ti ka bẹ̀ yẹn, so mo kàn move. Mo sọ fún pé a máa digest letter yìí, a dẹ̀ ti lo almost 2 hours. Mo dẹ̀ fẹ́ ṣí phone line náà káwọn lè pè wọlé, at least inú àgbàlá kékeré mi. Ṣé lẹ́ẹ̀ka àgbàlá ìṣá base mi nísìn, ó rà kí n máa ṣe base níbi, ó rà kí èmi wọ́n like atẹ́gùn tó rán fẹ́ sí mi. Mo kí gbogbo ilé nǹkan sí, mo kí gbogbo àwọn Koiki Media team, Ọlọ́run bá wà pẹ̀lú yín, Ọlọ́run bá tọ́jú yín. Abdullahi mo kí yín. So mo kàn fẹ́ push a little bit then kákọ̀, ẹni tó bá ti rí lẹ́tà yẹn mo ti fi sórí Koiki Media website www.koikimedia.com. ẹ ti rí níbẹ̀ Professor Akintoye self-determination, ẹ download ẹ̀, ẹ̀yin náà ní copy lọ́wọ́, ẹ kà á. Ṣe rí diplomacy tí bàbá ń tò yìí, negotiation tí bàbá ń wá lọ́dọ̀ Tinubu yìí, kò mí pé bàbá ń ṣe APC. Ẹ má jẹ́ kó change narrative yẹn, ẹ má jẹ́ káwọn tí wọ́n ní understanding. Mo sọ fún yín, ẹ lọ wo program tí mo ṣe láàárọ̀ 4 hours, 5 o'clock ni mo bẹ̀rẹ̀. Mo gbé lọ sí Good Friday agreement. You want to say something about Nnamdi Kanu? Yes, Nnamdi Kanu said something. Tí bá ti ṣe program lọ, ẹ máa pè mí padà sẹ́yìn pé Koiki má tràbàyè Yorùbáwùyí, sister mi, oríṣiríṣi èdè ló wà lẹ́nu yín. Àwọn èdè tí mo ti gbọ́ ti pẹ́, mo kí bàbá wa délẹ̀ ani agbe tràbàyè. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Nnamdi Kanu. Nnamdi Kanu ó ní Nigerian government ní owó láti fi ra anybody, láti fi destroy movement àwọn. And he was right. Nnamdi Kanu sọ pé Nigerian government, ìgbà tí Buhari wà níbẹ̀, I hope pé Tinubu ò ní ṣe gbogbo rubbish yẹn, because intern jà fún right wa ni. So Tinubu ò ní láti fi DSS máa lé anybody. Àwọn tó wà nílé wọ́n gbébọn, wọ́n gbé kùmọ̀. A máa jáde fún protest. Wọ́n ní Koiki láìkó owó gan, pèrè fún protest láìpẹ́ nísìn. Protest kan ló ń pè fún. But ara negotiation náà lélẹ́yìí. Ṣé tá bá kọ lẹ́tà àníjáde sí títì ni? So ṣé mọ̀ pé Nnamdi Kanu tó lọ gbé ní Kenya yẹn, he was sold out.
like for me, so sound on me. The UK decision questioned why British authority didn't intervene. They didn't want to intervene because in the Cherry case in Nnamdi Kanu, kò ń ṣe case ta lè fi British bẹ̀rù Biafra gan. How many people know that? Ẹ má bínú pé mo tún divert there. How many people know that the British are very scared of the Biafra? Èèyàn mélòó ló agree pẹ̀lú mi or disagree? How many people know that the British government, how many people mo kí Yami Grace Olúṣọ̀tọ̀ ẹ bá ń kí àwọn ọmọ àtàwọn ọmọ Oòduà lọ́dọ̀ yín lọ́hùn? How many people mọ̀ pé British wọ́n bẹ̀rù Biafra gan ṣá? Ẹ agree pẹ̀lú mi? Ẹ mọ reason tó ṣe bẹ̀rù wọn? Ṣé mo pé Biafra hold ìjà yẹn fún 3 years? Kò easy. Politically, negotiation is very important for any agitation. We can't continue to do the right things in the wrong way and expect result. I applaud the effort of àní àwọn tó bá ní tí bàbá yìí ṣe kó wrong. A jẹ́ pé ẹnìyẹn gan kò láìkí àwa tá à ń ṣe Yorùbá nation. Èmi náà sì sọ pé tá bá jẹ́rí a gbọ́dọ̀ exhaust gbogbo revenue, not revenue, gbogbo areas. But to me, I'm fún Tinubu ní soft landing. British, ẹ má kí n kúrò lórí yẹn. Mr. Adeleke àwọn ti Davido ní ọmọ bàbá olówó Davido OBO. Mo dẹ̀ tí mi tẹ̀ rí báyìí. Ṣẹ́yìn mi àtẹ̀mí tẹ̀ náà ya pépà fún mi. Mo kí ẹ jàre exclusive. Báwo ni ìyàwó àtọmọ happy Sunday? Òní báyìí jẹ́ fún gbogbo wa. Family mi nìyẹn. So n tí mo fẹ́ fà mí ni pé British ìdí tó ṣe bẹ̀rù Biafra ni pé Biafra bá wọn jà for 3 years. Ṣé mọ̀ pé British ni Biafra bá jà kó ṣe Nigerian government, because British ló back Nigerian government. So in tó jẹ́ kí ogun yẹn pẹ́ ni pé British will expect happy Sunday to you my brother. Àwọn àǹtí kan bẹ̀ báńkì gbogbo wọn báńkì mọ́mì náà àti àwọn ọmọ Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ á wà pẹ̀lú gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, gbogbo ala máa rí ṣe nínú ẹ̀, a dẹ̀ máa rí ṣe nínú ayé yìí ni, because look, mo fẹ́ kí gbogbo wa ká wá UK ká ṣe fàájì ká dẹ̀ padà sílé ká wà okay, but for now Nigeria wà okay gan. Tiwa Savage ń complain gan níjẹta, ó ní Nigeria yìí ó ní mọ́tò òun méjèèjì àbí mẹ́ta mo mọ mọ́tò tó ní, ó náà ní petrol station. Má padà sórí Biafra yẹn o. Tiwa Savage mo kà ní orí blog kan, ó ní àwọn olùkọ́ bá ti wá ẹjọ́ lówó nìyẹn, kò régora mọ́tò táyẹ̀ kan ti fẹ́ ó ti bẹ́ kò sí ná. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ kẹ̀rẹ́ Tiwa Savage ò lè wà nínú ilé kó má ṣe condition. Celebrity gidi ni, ó lówó lọ́wọ́ kò régora. E-money nísìn ò lè dárìn. Mo máa ń sọ̀rọ̀ E-money gan, tó bá wá sí London nísìn ẹ lè má mọ̀ pé E-money ló ń lọ yẹn àfi tó bá tọ̀lé. So in tí mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé yes o, may God prosper us all lágbára Ọlọ́run, àdẹni tọrọ jẹ. Ṣé rò pé inú wa máa ń dùn ní pé ní in the 70s àwọn èèyàn máa ń send owó láti Nàìjíríà sáwọn èèyàn lábúrọ́dì. Ìyá máa ń jẹ àwọn èèyàn kan lábúrọ́dì in the 70s, in the 80s. Àwọn èèyàn máa ń send owó láti Nàìjíríà wá send ẹ̀ sáwọn family wọn ní UK, especially àwọn tó ń kàwé àtàwọn tó ń kàwé. But nítorí pé náírà ti di 940 lówó nísìn or 960 pounds, 960. So ìdí tí British government ṣe ń bẹ̀rù Biafra kò ju pé wọ́n ti rí pé Biafra ti jàjà yẹn rí. Àwọn ò tí ì jà rí. Wọ́n mọ̀ pé alágbárí ọlọ́pọlọ làwa bìkan bàbá Awólọ́wọ̀ dín pẹ̀lú wọn gan. Wọ́n dẹ̀ mọ̀ pé àwa tá à ń sọ̀rọ̀ lénìí lára àwọn tí ọmọ bàbá Awólọ́wọ̀ ni. So a máa ṣí phone line yẹn, ẹ̀yin bákẹ́tì ẹ bá fi nọ́mbà síta kò kí mi dákẹ́ díẹ̀ for now. Number 2 mo kìkadé diplomacy negotiation. Mo sọ fún yín láàárọ̀ ẹ̀ Good Friday. Ìjà tí wọ́n jà pẹ̀lú British, àwọn Britain, àwọn IRA, it lasted for 30 years láti 1960 títí dé 1998. Ìgbà tẹ́mi fẹ́ dé ìlú yòókù díẹ̀ ni wọ́n sign peace agreement. That was the program I did this morning. Mo play Tony Blair. 1970 lẹ́kan Ọlọ́run kò make sense. Tí bá fún ẹ ní £100 nísìn kúrúkúrúkúrú another 2 weeks àtúnfẹ́ rírun ìgbà àtẹ̀tí fún ẹ lówó 960 lówó.
960. So ìwọ tó wà Nàìjíríà nísìn ní sùúrù o kò fi sáré ṣeré lọ sí Dubai. Ṣé náírà ló fẹ́ lọ ná Dubai ni? Torí Dubai nìkan ni ó jẹ́ ibi tó yẹ pé visa wọn wà a little bit. Aziz mo ti kí ẹ tẹ́lẹ̀ mo mọ̀ pé ó ti wọlé wá ṣeré 960 lówó. Ó ní kí n dín ẹmọ òun lówó ọmọ àkẹ́ báwo rí mo ti jẹ́ lówó tẹ́lẹ̀ náà bọ́ọ̀ tẹ̀ fún ọ lówó mo lè fún àwọn tó bá yẹ pé ruda green yẹn kọ́lọ̀ bá ń fọ̀run kẹ́dà green bí ẹrú èmi wọn ti dolówó rẹpẹtẹ màá ti wà lábẹ́ àwọn kan da green cousin mi ó ṣiṣẹ́ pẹ̀lú da green gan ní àti da green kó sunkún títí kí da green tó ń ráàpù yẹn ẹ ṣe àwọn da green tó kú yẹn ara tí Nàìjíríà ọ̀dà náà ni o òun ló pa bọ̀bọ̀ yẹn o da green olórin tó ń forin rapping tó fi ta ló ń jẹ́ gbogbo àwọn tó ṣẹ̀dé nísìn da green páàkì olórí burúkú mọ́tò kan yẹn kọ́ lọ gbá mọ́tò kọ́ lọ́n bá a fọ̀rún kẹ́ so má wọrí ilé kan fọkàn balẹ̀ so kí ni mo fẹ́ fà ẹ bá fi nọ́mbà síta káwọn èèyàn pè so ká take calls. Ṣé lẹ́tà tí bàbá kọ sí Tinubu ìbéèrè tí mo fẹ́ béèrè nísìn ni pé kọ́ lọ́n wá jẹ́ kí fóònù hold ó yẹ kí n ti gẹ́ẹ̀tì mọ́mí wa kan dẹ̀ ló fún mi lélẹ̀ náà ṣé àwọn tẹ̀ ṣe ń ṣe Yorùbá nation pẹ̀lú ìṣòrí Yorùbá nation ti pín sọ́nà méjì báyìí kọ́ọ̀dẹ̀ ti wọlé iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ irọ́ náà àwọn tó máa fi bá mi sọ̀rọ̀ separately lélẹ̀ irọ́ so nọ́mbà yẹn pè síta ẹ bá fi síta Ọ̀nàchè ẹ fi nọ́mbà yẹn síta tí ó mọ̀ èmi gan mọ́ lórí ẹ bá fi nọ́mbà yẹn síta bẹ́ẹ̀ ni da green olórin tó èmi gan àti blow because cousin mi kan wà tó tọ́jọ́ wà together ni kó tó di pé bàbá ẹ̀ lọ kú àwọn tó wà pẹ̀lú Davido ń jẹun lọ́la báyìí dọ́là tó bá ti lè ṣe jẹ́jẹ́ so while we are still waiting for calls I should look into it. So there's always a room for negotiation. After 30 years there was a peace agreement and I need that kò sẹ́ni tó máa kọrin láyé tó jẹ́ àwọn ọmọ Ìgbò gan wọ́n gbọ́dọ̀ fi orin Yorùbá tone sínú ẹ̀ láti fi blow Ọlọ́run kẹwàá ni àkànní system tó ṣiṣẹ́ fún wa ni that's all tó bá yẹ pé system ṣiṣẹ́ ni mo sọ fún yín pé in the 70s àwọn èèyàn máa ń send owó àwọn aunties wa máa ń send owó sáwọn èèyàn níbí báyìí so there is a room for negotiation and you can never overrule the negotiation in anyhow. While you are trying to tell countries pé ẹ fẹ́ kúrò nínú ìlú yìí you can also ask for negotiation. So sending a letter to Tinubu is the right way under the international law, under a diplomatic law. Because since that, and look, as much as people don't understand, you can fight government, but you cannot fight them in conventional war. Guerrilla warfare, ló máa jẹ́. Okay, máa check it. Tí bá ti ṣe program tán, máa check it, máa reply. Ṣé nọ́mbà kan náà ló ṣe lò? Tó bá ti change nọ́mbà yẹn, mo ṣe nọ́mbà yẹn ṣe wà on. Máa ń rí àǹtí lórí àjọ máa ń pàdé lórí WhatsApp. So let's now ask ourselves, the Nigeria that we are seeing today, tí gbogbo wa tá à ń wò yìí, some people will survive it. The majority will not survive. Okay, that's fine. But when we talk about the territory of Yoruba land, mo fẹ́ lọ mú ẹ jẹ́ ká lọ sí mo kí gbogbo alẹ́ nǹkan sí. The border is just porous. Porous yẹn mi pé everybody ló ń wọ Nigeria lénìí, and that is a big threat to humanity. IRA. Let's go back into IRA. And we don't put the IRA. They are called the Irish Republican Army. It's a name used by various
paramilitary organization in Ireland throughout the 20th and 21st century. I just hope the letter turned out good because the man really needs his freedom. Oh, yes. Everybody needs freedom. As much as CSI is where he is, we are not happy. We are not happy that he's there. I am not happy that I cannot come back home, because if I come back home, tendency that I will be kidnapped, tendency that some Yoruba people wants to kill me and attack me for what we are saying, because as far as they're concerned, so nobody is free. But the reason why people are looking at it as chief, chief one, yeah. But as many of you are not free, even in Nigeria. Because if you are free, you cannot operate in a 24-hour society like we are operating here. And Nigeria, as we are saying today, see some of the news. Again, sorry, Twitter me. Koiki Media is my Twitter handle. And let me give you some of the, very, very pathetic situation, especially with the attack. Like I said, I hope Tinubu change all these bastard Fulani, all the security chiefs. They're all bastard. Let's go to the headline. There's nothing called bandit, but that is the word that they use in Nigeria, bandit. Do you know that bandit raided Sokoto community and killed 37 people? We lost 37 innocent lives. Look, they don't even have to be a Yoruba man. They don't have to be an Igbo. But that is humanity lost today. Today, Sunday. 37, at least 37 disrupt burial. There's another one. There's a accident all over the world. 12 people died in a Kano auto crash. More. There was an attack at a farm called Mr. Bayo Ajayi in Ado Ekiti. Leni, Abilano, according to the news. Fulani herdsmen killed Mr. Bayo Ajayi. That Mr. Bayo Ajayi might say, Koiki, shut up. I don't know. I'm just, saying. But as we speak today, right now, he's no longer with us because he was killed on his farm. Farm the UK here. 25 people were killed in Benue State. She calculate numbers here. We talked about 37. We talked about 25. We talked about 1. So, does this live mean anything to some of you that are listening to us and say, look, okay, Tinubu is there now. It will take some time before he gets the balance of the security situation. But the country is already infiltrated with good amount of terrorists. Let's talk about the 1959, before the independence of the Federal Republic of Nigeria. Let's go back to 1959. So that's at the headline of the terrorists. I was talking about the IRA. The reason why I went back to the IRA is that we don't want to go through that route. Going through that route would eventually mean that more lives will be lost. And if we don't want life to go, because our jamba, but jamba ti Nigeria we talked about 31 people, 25. So taba 30 plus 20, that's 50. Belu 5, 30, 55. Belu 1, the 56 people died. Imagine how many people have died that is not recorded. So let's come back again and go to 1959. Kilo Shele in 1959 in Nigeria. Nigeria was preparing for an election. Just as Emilokon and the rest of you were preparing for election.
àpàtẹ́gùn yẹn ti ń fẹ́ díẹ̀díẹ̀ so ẹ jẹ́ kí n wọ eléyìí. I'm feeling a little bit cold yẹn mo ti mọ̀ bẹ́ẹ̀ náà gbé wooded yẹn wá. Ẹ ká sọ̀rọ̀ nípa 1959 kí ló ṣẹlẹ̀ ní 1959 ní Nàìjíríà. Mo kí Yàwá Grace, mo kí Prince Ademola. Yàwá Grace, they are all mad and evil. The only solution of all these madness is the dissolution of the love sign to cover the maize gold mo kí ẹ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa 1959. It was just 1 year before the independence of Nigeria. Ṣẹ́rí tó bá jẹ́ pé regional government yẹn wọ̀ dàrú, we will be as standard as Scotland. We could be as standard as England. Well, I don't think he will be able to do away with Fulani. But you're right, Mr. James Peter say, if Tinubu Ahmed wants to succeed, he must do away with the Fulanis. But the Fulanis that we are talking are not the Fulanis in the bush. They have infiltrated every network within Nigeria. Mokiyawa Yunis. I'm going to go back to the 1959. Fulani don't mean well for Nigeria. They've never mean well. But Nigerians don't know that Fulani has an agenda. And the agenda is to subjugate, marginalize us. But that's why I said, I've been saying it, that Tinubu is the last joker for the politicians. Because why? If Tinubu leaves after 2031, then it's going to be square one all over again. Not bad meaning. In our place where there's rain link, no electricity, no road network, you can never get a good road network in Nigeria. Wakomamashi highway, but what? Let's go inner road. It's going to take 300 years to fix all the inner roads. Let's go back to 1959. 1959, Nigeria was preparing for a very, very exciting and what we can call our own independence. But we were never told a lot of things until revelation and history started taking us back and we started asking questions. The parliamentary elections were held in Nigeria on the 12th of December 1959. The result was a victory for the Northern People's Congress. I want us to take note of that word. The results. Every time they say there's no election in Nigeria, if the North doesn't give you the result, forget it. But it's all lies. It's the lies that the British cooked for us. And Baba Akintoye referenced that in this letter or this statement. These man-made contortions, English dictionary, contortions, contortions. That is the meaning of contortion. Why is it? Sorry, wood. So, Tabani contortion, a twisted and condition. Okay. So then it's bending. It's a bend condition. Okay. Program. So the reason why Baba Akintoye say this man-made bend of order, or if we want to use it as people are asking,
What is the contortion in English? The action of twisting or bending violently, unnaturally into a different shape. Wow. Or a form. So Nigeria keeps going into different twists, different shape. Mr. Sheges 16. Thank you so much, all those on the Instagram. Adekonta. Once again, shout out to all our listeners on the MixLR. If you're not aware, what is the MixLR? It's just one software that allows me to transmit this conversation in real time into audio version. So I'll share the link for the benefit of those of you that probably have never known that we do have what they call the MixLR. So it's just like they cannot see me, but they can hear everything and all the discussion. So let me share the link. Hey, Yami Kentos. So I'm going to shout out to every one of you. Mukiba Shitu, Emma Beno, because I'm actually not seeing the comment earlier. I like the way you customize all your clothes. Brother, welcome. I don't mind customize me. Can share me? What you share? So, brother, bonjour, Mr. Natalie. Mo kẹ́rin ti Benin Republic. So ẹ jẹ́ kí sáré kí àwọn ìyá mi dáadáa àti àwọn uncles wa àtàwọn brothers wa. Ẹ ṣé gan ni ìyá wa Kentos. Bàbá mi Olúfowóbí Adéníyì. Thank you so much. Ẹ̀gbọ́n mi Shitu Ọmọ́wùmí. Hey, my grandma Evangelist Taiwo Esther. Amari gbogbo yín bá. I understand that one in Nigeria is costing you arms and legs to listen to us. We wish we can do something that would make it easy for you guys, or men and women, but for now, it's not coming forth. But we are trying to see, but we see now that the Fulani is not there anymore, we see what we can do, that will be easy to penetrate the message. But that is subject to Tabakoko ti gbérali jáde tí Tinubu bá ti ní kó lọ yìnbọn fún wa. I'm not okay. I think we're on the right track. But tó bá ti ní kó lọ yìnbọn fún wa, then mo kí ìyàwó Rukaya Talabi, ẹ̀gbọ́n mi Ṣèyí Adébákin ní happy Sunday. Ẹ má bínú kó pẹ́ kí tó kí gbogbo yín. Adélàwọ̀ Kẹ́hìndé. Dádì mi Dayọ̀ Omitogun, ẹ̀yin ti Germany, mo kí ẹ ṣé gan ni ẹ kú àdúró tì wá. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa níbikíbi tí gbogbo wa wà. Ire ni tèmi kó máa ní lọ́jà rẹ̀. Wọ́n ní kó ṣe àmì lọ́jọ́ tó ń ṣe fáàrí. Ó jẹ́ ìyá ṣàmì tó bá ń ṣàdúrà fún ẹ. Àdúrà kan kéré o. Ire ni tèmi. Mo kí bàbá wa ọmọ ṣe bí lẹ́ẹ̀kan sí. Thank you so much. Bàbá ọṣọ mi ní Tinubu just dey play nothing like subsidy. Bẹ́ẹ̀ ni, I think that's about it. Sulaiman Ahmed, mo kí gbogbo ẹ̀yin àfà bí ṣe máa ń sọ. Mo kí mọ́mì wa Dúpẹ́ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mọ́mì Adéjọbí Abel. Sometimes àwọn kan máa gbórúkọ yín tá a bá ń pè yín pé àwọn gbórúkọ lórí Koiki Media, ẹni bẹ́ẹ̀ ni ọmọ mi ni, at least n tó ṣà ń sọ bá tẹ agree pẹ̀lú ẹ̀, a mọ̀ pé oníjàgídíjàgan ni oníjọ̀gbọ̀n ni, ẹ máa lọ gbọ́ wa, ẹ ṣé gan ni. Bàbá wa Tóbi Ìwàlóye, thank you so much. So mo ń sọ̀rọ̀ lọ nípa contortion. Òyìnbó ńláńlá ni professor lò ní bíbá. Ẹ farabalẹ̀ ká gbọ́ mínì nìyẹn lẹ́ẹ̀kan sí. Mo kí bàbá Akim Kọ́láwọlé. It's very expensive. I don't know how much you guys are paying for data. I try to even make sure that our team Wanile, they are never running out of data, but it's quite expensive, especially about live broadcast. It shouldn't be like that, but Nigeria is what it is. It's a shame that internet is like a do or die, and they are ripping you off. And I'm not joking. One ripping off gone, especially MTN and every one of them. They are all the same. They are criminals. So answer nípa contortion. Bàbá sọ pé bàbá sọ níbi báyìí pé this now, Nigeria is not a man-made, because 1959, when we were thinking that we were all going for an election, almost decades later, we were told that that election was rigged for the Northerners. I think I'm due to drink a water.
kí n ti mú mi yẹn látẹ̀kàn kó mo fomi mi sí nísìn àgbà àtàbà ń sọ̀rọ̀ báyìí omi ṣe pàtàkì àti plantain crisps mi tí mo mú wá sí inú stúdíò mi ní bíbá mo mú mi dé bíbá kẹlẹ omi náà bí dúpọ̀ ní fáírọ́ọ̀sì ti wọnú bíbá tó bá wọnú bíbá máa lé ẹ bọ́ta ni o tó bá wọlé wá bá mi máa lé ẹ bọ́ta ẹ jẹ́ sáré mọ́ mi díẹ̀ náà má bínú. Britain, they were very smart. Alágbárí ní Britain. All the power Yorùbá ti smart jù. So they refused to let us take control in 1960. Bàbá Awólọ́wọ̀ ló win election yẹn ní 1959. But Britain rig it. Màá ṣàlàyé fún yín nísìnyí. (1959) was a very good year for the North, but not for us. Àwọn Northerners took advantage with the support of the British. Okay, jẹ́ kí n gbélé wá kí n lè máa rí comment. Mo rí comment bíbá dáadáa, but mo rí ti ibíbá dáadáa. So what changed the narrative? Not following election yẹn ní 1959. Ṣé ló àwọn bàbá Awólọ́wọ̀ yẹn? I'm not sure bí bàbá Awólọ́wọ̀ gan wà aware kó tó di pé bàbá yẹn kú pé not rig election yẹn. Okay, now mo lè máa ka comment. Mo kí bàbá lẹ́kìtì, mo kí ìyá Fúnkẹ́ Ayálájé, mo kí Yorùbá World Media, mo kí Oyèdára, mo kí Ọmọlúkà, mo kí Masbi, mo kí ìyá wa Ọmọ Ọbásanjọ́. Sanwó-Olú ń bẹ àwọn NLC kó má lọ fún strike. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Mo kí bàbá wa Ọmọọba, mo kí gbogbo àwọn Yorùbá World Media and the home media as well, without leaving anybody behind. Mo kí òòṣà ńlá. Èmi ò kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ àti jìnlẹ̀. Ẹ̀ ń confuse àwọn èèyàn lórí social media. Mo ń bọ̀, mo fẹ́ máa monitor àwọn èèyàn wa lórí eléyìí. So that màá lè máa appreciate gbogbo yín, especially tẹ́ wà nílé. Owó tẹ́ ń ná lójoojúmọ́ tẹ́ fi ń ra data. Mr. Benjamin, big sahel ara reason tí yàn ṣe gbọ́dọ̀ torí sometime ò ní rí gbogbo yín tẹ́ bá ti wọlé bẹ́ẹ̀ yẹn. But now I can spot you as you are all not to change the direction in the river. I want to be mo manage gbogbo ẹ̀ ní bíbá tight there. Ara ta ṣe need space tó pọ̀ ní ilẹ̀ Yorùbá nìyẹn. A jókòó sí London fún mi. Mo kí Mr. Benjamin. If Dúpẹ́, thank you so much, Mr. Shitu. So, bínú ẹ kí n máa fi lè ránu. Kí n máa fi lè ránu. Ṣé ẹ mind? Ẹ má bínú. Ṣèbí family ni gbogbo wa. Ọmọ Bọ́lájí mo kí ẹ, ẹ̀yin ti UAE. Now, àti mo meaning contortion. Tí wọ́n bá twist nǹkan, tí wọ́n bá bend nǹkan violently. So Nigeria has been violent on us. Mo kí bàbá wa Adéjọkẹ́ Salaudeen ẹ káàbọ̀. Àbí ìyá wa ni. Kò sójú obìnrin ni mo rí níbẹ̀. Ó dà pọ̀ obìnrin ni. Ẹ ṣé gan ni mọ́mì. Ojokata grandson, thank you so much. You always remind me of the Adeyinka grandson as well. Kọ́lọ̀ bá wa pẹ̀lú Adeyinka grandson. Kọ́lọ̀ bá wa tú sílẹ̀. Kó wá bá wa pẹ̀lú ayọ̀ àtàlàfíà. A staunch supporter of Tinubu, but does not matter. He's also a Yoruba man.
It is particularly noteworthy. We are already 2 hours into the program. Program you only do 3 hours long. So, Kale, wind down. Mr. Jide Johnson, like I said, we cannot finish today, but for me, in the next weeks and weeks, until everybody might understand the content of this letter and why. Kò ní pé àníṣe rally, kò ní pé àníṣe àdé CCT, kò ní pé àníṣe àdé máa tẹ flyer fáwọn èèyàn CD gbogbo tá a bá sì lè máa ṣe. But this letter is just the engagement between the Yoruba Nation people under the leadership of Professor Akintoye and the deputy Chief Ayiloge and the YSDM and all those that want Yoruba. Mo kí Prince Adebola, èmi náà kí gangan, Adékúnlé Rasulu mo kí tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí. À ń fẹ́ padà sí in tí 1959 ṣe fún ilẹ̀ Yorùbá, because Baba Akintoye reference ẹ̀ nínú lẹ́tà tá à ń kà ẹ̀, and ẹni tó bá dẹ̀ fẹ́ lẹ́tà ẹ̀ lọ sórí koikimedia.com lórí page yẹn tẹ́ bá ti wọnú ẹ̀, you can download it. It's a PDF or it's just a Word document as well. 1959 mo kí àjòjì kò gbọ́dọ̀ gba ilẹ̀ wa, àjòjì kò gbọ́dọ̀ gba ilẹ̀ wa TV. Mo kí ìyá wa Jagun, mo kí Omeyo, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo platforms tí gbogbo yín ti operate, mo kí King Yomi is doing very well as well, global kìíní kan lòun jẹ́, mo kí àwọn global directorate náà, mo kí Dr. Kebe Orokosi, mo kí every one of us in our own little ways. Èmi kọ́ ni máa pè fún rally tí wọ́n ní pé kó sọ fún wa pé ó ti yá, but the engagement a ṣe nísìn, because gbogbo ilẹ̀ ń béèrè pé kí ni way forward. The way forward is we are now telling Tinubu our own plight, the reason why we want to go. Dẹ̀ ní láti ṣàlàyé púpọ̀ fún ìyẹn ní lẹ́tà yóò ṣe ju 7 page lọ, ó yàtọ̀ sí ìtakọ̀ sí Buhari. Mo kí mọ́mí wa Gbémisọ́lá, I'm doing very well. Àlàáfíà ni mo wà, kò séwu rárá. Mo kàn káàkiri bí ẹṣin oníwò lè mọ̀ bí tẹ́lẹ̀ ni. Trust nobody. Please play Jacomo for us to ginger us. Mo ní Jacomo yẹn níbí bàṣá. Lo software. Ọ̀nà tí ṣe lè send ẹ̀ sí mi sórí 979. Mo ní níbí báyìí. But àwa fún yẹn má worry. Afọlábí báwo ni? Ẹ pọ̀ orin yẹn. Ẹ send ẹ̀ sórí 979 mi ní kẹ́ send ẹ̀ sí. Ká play. So 30 minutes. Ó dẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ díẹ̀. Mo fẹ́ kí mo kí Dr. Glory, mo kàn ṣe rí comment wọn nínú group kan nísìn. Ẹ yẹ kí n appreciate gbogbo àwọn group tí mo ní lọ́wọ́. Tí n bá ní group yín, ẹ má bínú. Fóònù mi ló play out. Mo remove ara mi kúrò náà group kan. Ṣé má padà sí 1959, ẹ yẹ kí n kàn appreciate ẹ̀yin group kankan tí mo máa ń follow, tó máa ń kàn drop messages. Wọ́n pe group kan ní ètò ìṣe àgbẹ̀ project. Mo kí dáadáa. Mo kí ẹgbẹ́ tó ń pè ní GR1. Mo kí group kan tó ń pè ní Yorùbá Exit Nigeria. Councillor wa kan ní bíbáyìí. Àwọn ló dálẹ̀. Mo kí yín. Lẹ́ẹ̀kan sí, mo ń bọ̀. Mo kí àwọn Libya group yẹn náà pọ̀ different kíní ni wọ́n. Mo kí Ọ̀ṣun Òmìnira Yorùbá. Mo appreciate gbogbo yín náà ni o. Mo kí Yorùbá Nation Global under Yomi King, yes? No, it's windy now. I'm almost finished, I'm coming now. Go and stay with brother, I'm coming. Mo kí àwọn Oòduà Defence Group. Gbogbo àwọn group ìtẹ́ bá ti lọ ní àwọn òmìnira nínú wọn, ọmọ àbàkan jẹ́ o. Ìyá mi gbé mi lékè, ẹ tún ti fi owó ẹ̀bà ránṣẹ́ àbí owó popcorn. Gbogbo gbàdé máa ń send ẹ ṣé gan ni mo appreciate you, thank you so much. Mo kí YCO Yorùbá Central Office lábẹ́ bàbá wa Dr. Kebe Orokosi.
pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ subordinate. Mo kí bàbá wa Báṣegùn, ìlànà UK, ìlànà US, ìlànà Canada. Mo kí media presenter. Mo kí ọmọ Yorùbá Ògùn State. Àwọn yẹn dúró tán. Mo kí gbogbo àwọn tó wà lógùn State. Àwọn tó wà lógùn State yẹn wọ́n ṣe iyèméjì rárá. Wọ́n dúró dáadáa. Mo kí ẹ̀yin tẹ́ wà nílọrin náà. Mo kí social àpapọ̀ ẹgbẹ́. There's another group tó ń pè ní àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Akéde àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá tó wà. Ondo Ìṣọ̀kan Yorùbá Foundation. Mo kí General Trustina. Mo kí Jẹ́jẹ́ Ìṣọ̀lá. A máa padà sí 1959 ó kù díẹ̀. I think that's about it. Mo dẹ̀ ní ìlànà ọmọ Oòduà worldwide. YWA. Ìjẹ̀bú Parapọ̀ Yorùbá Nation. Mo kí yín. Mo kí Bishop Adesina. Mo kí yàwá Janet Mate. Mo kí Kọ́míṣọ́lá kò gbọ́dọ̀ kú. Yorùbá Nation Unity. Mo kí yín. Mo kí bàbá wa Àlàbí. Mushin Yorùbá World Congress. Mo kí yín. Mo rántí group yẹn dáadáa nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo kí gbogbo èèyàn alájà. So we're going to go back to the 1959. There's another one called Òmìnira Ọmọ Oòduà. Èmi mo kọ̀ wá nínú ẹ̀ mo tẹ̀ ń participate. Àfi tẹ́ bá fún mi ní feedback. So I am not the one leading the Yoruba Nation. Yoruba Nation is being led by YSDM. So I think that's about it for now. And I do appreciate every single one of ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa. So a ṣì ń digest lẹ́tà Bọ́lá Tinubu tí bàbá Akintoye send sí. Àwa fẹ́ padà sí 1959. Koiki, this black and white yìí nice o. Èmi ò dẹ̀ like kò mú colored mi jáde. You know, and the laptop is meant to be a good laptop. 1959. Àpẹmọ́ lórí program ẹ má worry. Ẹ̀yin tẹ́ ń bọ́n data nílẹ̀ má worry. Ẹ má bínú sí wa. Nǹkan kan ṣẹlẹ̀ ní 1959 tí Britain bọ́lẹ̀. The British government, not the British people, they are very smart. Wọ́n mọ̀ pé nígbà tá a ti sọ pé a fẹ́ independent, no going back náà ni. 24 minutes ló kù, àní ju 3 hours lọ, mo promise you. Nígbà tí Britain ti mọ̀ pa náà fẹ́ independent bá fẹ́ lọ, àṣà ti ṣe ilẹ̀ Yorùbá mú kí dáadáa. Wọ́n play game kan pẹ̀lú wa. Wọ́n ní kí gbogbo wa lọ campaign just like bó ṣe ní kẹ́ campaign fún Tinubu nísìn àti gbogbo wọn. Ìtọ́wá ṣe ni pé wọ́n ti mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣe campaign yẹn, àwọn máa rí gẹ̀ẹ́ni. Ẹ jẹ́ kí n fún yín ní result tó jáde ní 1959. According to the parliamentary election were held in Nigeria, tó bá mọ date tó ṣe, 12th of December 1959. The result was a victory for the Northern People's Congress, NPC, which won 134 of the 312 seats in the House of Representatives, despite the National Council of Nigeria and Cameroon and Action Group receiving more votes. Baba wa Dennis ní 2031 is longer period, Yoruba land shall come to exist and stay forever. Ọba òkè àrán, ọba òkè á ràn wá lọ́wọ́ pẹ̀lú àṣẹ l'Elédùmarè. Bẹ́ẹ̀ ni, torí pé ẹ lè má rí ẹ̀bùn nìyẹn. Eléyìí tẹ́mi ń wò níbí, òun náà ló wà nílẹ̀ Yorùbá. Ìyàtọ̀ tó kọ̀ wà níbẹ̀ ni pé ti bíbà ń fẹ́ atẹ́gùn jù tó ń affect body wa. Tó bá pẹ́ èèyàn tó bá careful o lè lọ ní arthritis. Kò dẹ̀ ń ṣe nǹkan tó dáa rárá. Tó bá lọ ní arthritis, àrùn egungun ni. O lè sọ pé òní ni nísìn, but tó bá ṣe ń pẹ́ sí atẹ́gùn, ṣọ́ra atẹ́gùn ló ń wọnú ẹsẹ̀, ló ń wọnú egungun ẹsẹ̀. Tó bá rẹ̀ ti dé stage kan báyìí, á kí ẹ̀ mọ́lẹ̀ ni, á kàn máa sún ẹni. Mo kí Pastor Emmanuel Tọ́gbà.
àwọn òyìnbó mọ̀ definitely ibi tá a fi parí ètò ìsinmi mọ́ tí wind down yìí. Wọ́n mọ̀ dájúdájú pé tí a bá jẹ́ pé a lọ pé bàbá Awólọ́wọ̀ ló wọlé ní election tó ṣe ní 1959, rògbòdìyàn tá à ń rí lénìí ó lè má wáyé. Mo kí bàbá wa bàbá Tọ́pẹ́ 1995 happy Sunday akúsìmí ẹ̀ ní. Ẹ jẹ́ kí n fún yín ní breakdown election result ní 59 tó o bá ti gbọ́ rí, mú pépà àti pen. Ẹ ṣé gan ni Pastor Emmanuel Tọ́gbà, mo kí bàbá wa gbogbo ẹ̀yin bàbá ní Olúwa, a kí gbogbo àwọn bàbá ńlá lánàá àwọn GO àbáwọn jà nísìn tí Tinubu ti débẹ̀ kọ́ tètè bá wa máa ṣètò bá ṣe ń fi àdúrà tì lọ́wọ́ tá à ń fi Kùránì tì lọ́wọ́. Ẹ lọ gbọ́n tí bàbá Akintoye sọ lánàá, bàbá yẹn ní marabot tó ń lò fún wa kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ iye àwọn ọmọ Yorùbá mọ̀ pé ẹ ká kúrò ní Nàìjíríà. Gbọ́ rìsọ́ọ̀tì yìí, rìsọ́ọ̀tì eléyìí tí mo fẹ́ kó gbọ́ yìí, rìsọ́ọ̀tì ti 1959 parliamentary election ní 1959 December ni wọ́n ṣe. The result was a victory for the Northern People's Congress, but irọ́ ni, Yorùbá nation no going back. Àwọn kan rí akàn sọ pé Yorùbá nation no going back, ọ̀nà wo lẹ fẹ́ fi lọ? Òun náà láti ń digest látọdún méjì. Bá ṣe ń fi àdúrà tí à ń fi manpower, kí ni manpower? À ń jáde, à ń sọ̀rọ̀, à ń ṣe rally. Nígbà tó fẹ́ di pé dagboru fẹ́ da gbogbo ẹ̀rú, a slow down. Wọ́n ní rally nìkan la mọ̀ ṣe, protest nìkan la mọ̀ ṣe, ṣé yẹn ló máa fún wa ní Yorùbá nation? Ǹjẹ́ o mọ̀ pé àwọn Irish 30 years ló fi jà, 1998 ó kú how many months tèmi máa dé ìlú yìí ni wọ́n sign tán pè ní the Good Friday Agreement. Ṣáwa náà ti pé 30 years already. Yes, tá a bá play back sẹ́yìn, àwọn tó ti ń béèrè fún peace nílẹ̀ Yorùbá, tá a bá tẹ̀ calculate 30 years tó ń sọ pé every cycle of 30 years ní Yorùbá tó fi di pé Tinubu jẹ president, because the last one tí jẹ́ kí MKO jẹ was 1993. Before 1993 problem tí ń bẹ, àwọn military ń lo power lé wa lórí, wọ́n fi kówó jẹ, wọ́n destroy ilẹ̀ Yorùbá. Gbogbo tí bàbá Awólọ́wọ̀ ṣe pátá ni wọ́n gbà lọ́wọ́ wa. Àwọn military ló destroy ẹ̀. Àwọn military yẹn kẹ̀rẹ́ àwọn wo ló wà níbẹ̀? Àwọn Fúlàní. The military tó control Amokin bàbá Olúwakọ́ládé Ayéfẹ́lẹ́, ẹ ṣé gan ni sà. Ìrìn àjò yìí, ìrìn àjò ẹ̀mí ni. Mo kí bàbá wa Déwálé. When are we going to hit the street? Ẹ jẹ́ ká ní sùúrù kí àwọn tí wọ́n ní directive kọ fún wa ní directive yẹn. Èmi kọ́ ni máa ní a máa jáde lọ́la. No. Nígbà tá a ti communicate letter sí Tinubu, definitely coming out and doing our peaceful rally. And I always use the word peaceful, but normally kò sí nǹkan kan tó peaceful. But peaceful rally la wá ń ṣe. Àdé yìnbọn pọlọ́pàá, àdé gbébọn dání. Àwọn tó ń protect wa, ìbọn ṣakabùlà tó ń gbé dání, wọ́n wà register. Àwọn tó dẹ̀ ní àwọn ọ̀dà wọn kò sí nǹkan tó ń lo normal AK something ní gbogbo rally tá à ń lọ. Àwọn yẹn wà, àwọn Àmọ̀tẹ́kùn ní àwọn Àgbẹ̀kọ̀yà ní right láti gbébọn dání, wọ́n wà license. Ẹ lè rí ọmọ Yorùbá nation kankan tó wá gbébọn dání tó wá wo Yorùbá nation. Wọ́n parọ́ mọ́ wa, wọ́n ní àìtá ìbọn mọ́ ọlọ́pàá lọ́wọ́, gbogbo yẹn rọ́ ni. Ìtí Buhari fẹ́ fi destroy wa nìyẹn. Àwa dẹ̀ lájà kára Buhari gbẹ̀yìn torí a wà ní dàrú abá máa wò mí báyìí, ayé ọ̀rẹ́ ní dájú bó ṣe wà yẹn lọ. Ẹ jẹ́ n padà sí result ilé nǹkan sí. Result in 1959 ó jẹ́ kó yé wa pé the National Council of Nigeria and Cameroon wọ́n vote 2,594,000. Action Group 1,992,364. Northern People's Congress 1,922,179. Bó báwo náà ṣe wá ṣe tó fi di pé òkè ó ti yé mi nísìn. Wọ́n gba géèmù kan níbí báyìí. Mo ẹ̀ bá rí kíní rí báyìí. Ṣé mọ̀ pé síìtì tí àwọn NPC win
Action Group no. National Council of Nigeria and Cameroon had 34%, but wọ́n ní enough seats. 81 seats péré ló ní. Àwọn Action Group àwọn ní 26.12, but wọ́n ní 73 seats. So báwo ni mo ní láti get understanding. So báwo ni àwọn NPC ṣe wá ní 134 seats? Kò ju pé torí pé wọ́n ní more local government àbí whatever. I don't know what happened there, because I'm just trying to figure out. Àwọn kan náà wọ́n pè wọ́n ní Mabọ́lájẹ́ Grand Alliance, àwọn yẹn ní 6 seats. Ìgalà Union, àwọn yẹn ní 4. Ìgbìrà Tribal Union, gbogbo àwọn yẹn náà another indigenous people ní 1. Niger Delta Congress, àwọn yẹn ní 1. Action Group Affiliated Independent, àwọn yẹn ní 2. NPC Affiliated Independent, àwọn yẹn ní 2. So gbogbo registered vote ní 1959 ẹ mọ̀ pé kò tó 10 million. Kábíyèsí Elédùmarè o. Báwo ló ṣe get breakdown yìí kò tí yé mi. Mo ní láti lọ ṣe a bit of more research lé lórí. Tí àwọn North fi gba 134 seats, gbogbo àwọn tó vote ní 1959 is 9,043,404. Kò tó 10 million gbogbo àwọn tó vote ní 1959. And àwọn North ló wá ń control wa tí tó ṣe di pé Tinubu bá nísìn. Torí Obasanjo was never in favor of the Yoruba people. Obasanjo was a military guy. Let me go further if there's any more information. 1959 election in Africa, 1959 election in Nigeria, 1959 election in the British Empire. They can click on the 1959. So there's not much even on the Wikipedia. I want you, boy. 1959 Nigeria. 1959 establishment in Nigeria. So we are how many minutes away? At 15 minutes. My face show a phone to software broadcast. I can share 1959 establishment in Nigeria. Even under Wikipedia, there's not much. Lára tó mọ̀ ṣe ni. Wọ́n fẹ́ ká mọ̀ history tó ṣẹlẹ̀. Tó bá ń ṣe pé Harold Smith tó fún wa ní background information pé wọ́n rig election ni. A lè má mọ̀ láíláí. Because I'm looking back now, there's not much. So let's see. Because kò sí nǹkan tó fit in Wikipedia. Let's go and look at the news. 1959. Presidential candidate of the leading 1959 to 2022, going around in cycle. Article it was in October last year. Borderless with Sulaiman Olanrewaju. Presidential candidate of the leading political parties and their supporters have been inundating their nation with their plans. Okay, because it's talking about from 1959. So Muki Baba Lanre, Muki Baba Kende, Muki Sister Mitemi and the rest of you. If we block all the Yoruba road link to all the road when the time comes, well, whatever anybody wants to say. Now, let me just wrap it up quickly with this, and then we wind it down because we'll do 3 hours long. Presidential candidates of the leading political parties and their supporters have been inundating the nation with their plans for the people should they win the election coming up in February next year. Actually, it was in October last year. But the more I hear them, the deeper my heart sinks. They have all promised to improve electricity, education, housing, health services, roads, security, etc. Okay, thank you so much. Sorry, 97 I send this so that I'll play a fountain of
Jẹ́ kọ́ mọ̀ yẹn. Thank you so much. Okay, mo ti rí o ṣe. Thank you. Ọlọ́run bá wọn pẹ̀lú yín. The Koiki Media team. Ẹ má worry. Ẹ ṣe sùúrù. Ẹ̀yin náà máa dé UK, ẹ máa lọ Amẹ́ríkà. Ẹ lọ represent ara yín. Bẹ́ẹ̀ tẹ̀ fi represent èmi kò matter. Like I always say to you, it's not about me, it's about you guys. So, wọ́n ní wọ́n ti promise gbogbo yín. But the fact is that these issues are the same the founding fathers of the country, such as Chief Obafemi Awolowo, Sir Ahmadu Bello, Dr. Azikiwe, raised during the of 1959. The same rhetoric tí Tinubu pariwo òun náà ní pé àwọn èèyàn náà sọ ní 1959. When Awolowo led the campaign of the Action Group to all the nooks and crannies of the country in 1959, the promise he made to the people were free education, free health services, employment generation, reliable infrastructure, and industrialization. Ṣàfihàn pé Tinubu máa fún yín ní industrialization, Gozi protection kìí. We are almost out of the program. Kenny, okay, thank you so much. Ǹjẹ́ fíò pé Tinubu máa lè ṣe industrialization? We are not talking about the Dangote project. We are talking about industrialization in every part of Nigeria and Yoruba land. Níbo ló ti fẹ́ rí owó yẹn? Mo kí ẹ̀gbọ́n mi Taiwo Adenuga. Bàbá tó pátíkù yìí, let me share this article and then I have to save it so that I lè lò a little bit because I'm pé ẹni yìí tó ń sọ ni pé gbogbo tí wọ́n promise yìí náà lọ promise yìí tẹ́lẹ̀ rí. So ti share article yẹn fẹ́yìn tẹ́ wà lórí page lórí live stream pẹ̀lú wa jẹ́ ń gbé lọ sórí Facebook náà. Gbogbo tán promise yìí náà lọ promise. Tàbá ní ká go back, níbo la fẹ́ go back sí? Pẹ̀lú gbogbo problem tó wà Nàìjíríà. Èmi ló kàn kò lè ṣe ju 8 years lọ. We are 10 minutes to checking out. I'm gonna play, you don't see Igboho. Mo kàn fẹ́ post ntí mo kí gbogbo alẹ́ nǹkan sí o. And I appreciate every single one of you. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí afojú pa ẹnìkankan rẹ́ nínú gbogbo yín. Kò sẹ́ni tó perfect pé torí òun wà labroad. Ẹ máa ń sọ fún yẹn àwọn ọmọ ńlá àwọn báìkì ńláńlá yẹn tó máa ń ní táyà bíi mẹ́rin yẹn lọ́nà. Irú ayé tí mo fẹ́ kẹ́yìn náà máa jẹ nìyẹn ká máa disturb ara wa kò má disturb peace ilẹ̀ Yorùbá. Yes. Yes. Eh? I'm coming. 10 minutes. So, once again, appreciation to everyone. As we say, Yoruba nation is our fundamental. Is our fundamental right, and that right will be respected by Bola Ahmed Tinubu, the President of the Federal Republic of Nigeria, regardless of whether he agrees with what we are doing or not. Igboho, òun kọ́ ti wà confused. The love is too much. So mo ti share article yẹn sórí page wa. A lè play lẹ́ẹ̀kan. Oya, the navy blue shirt. Jẹ́ kọ́ mọ̀. You don't see Igboho. Oshejare Afolabi, thank you so much. So mo ti share link yẹn. So àti máa play ilé later ẹ jẹ́ ká fi sílẹ̀ ká tó máa la máa play. Mo kàn fi ká díẹ̀ chinchin nígbà because I am now 8 minutes away. The journalist bá dẹ̀ ti count down 8 minutes yẹn gbọ́dọ̀ ju 8 minutes yẹn lọ. So
The same thing tí Bàbá Awólọ́wọ̀ gbé lọ sí campaign, òun náà ni Azikiwe gbé lọ. The leader of the National Council of Nigerian Citizens, NCNC, also promised to ensure social regeneration, economic determination, mental emancipation. Even gan Ahmadu Bello náà sọ̀rọ̀, and the Nigerian People's Congress, NPC, promised quality education, òun náà promise industrialization and the welfare of the people. Àwọn ìtọ́jú àwọn èèyàn wọn. Ilẹ̀ Yorùbá nísìnyí làwọn èèyàn ti ń tọrọ jẹ. Tẹ́lẹ̀ la máa ń sọ pé àwọn málà ọlọ́mọdé ará kò bá dábá, ọmọ Yorùbá náà ti sọ pé ọlọ́mọdé ará kò bá dábá, wọ́n ti ń tọrọ jẹ. Bola Ahmed Tinubu does the needful and gives autonomy to regional government, but after 8 years the power shift, what next? Tinubu ni last joker. Ẹ̀yin tẹ́ jẹ́ ti Tinubu, enjoy ẹ̀ dáadáa. Àwa ń prepare fún long term, ẹ̀yin prepare fún short term, because short term yẹn mi pé tí Tinubu ò lè tún bẹ north pé kọjọ kí power tún padà sí south west, wọn ò dẹ̀ ní gbé fáwọn ọmọ Igbo. So ibi tí a máa mú délé nìní, but a máa padà sórí tọ́pìkì, but ẹ jẹ́ kí n kọ̀ka díẹ̀ sí nínú bíbá ẹ̀ torí pé mo sì ní just less than 6 minutes. Gbogbo wọn promise ní 1959 àwọn máa industrialize. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ṣe tiẹ̀, àfi tá a bá fi parọ́. He might not get everything right, but Bàbá Awólọ́wọ̀ ó ṣe tiẹ̀. Because nínú pé Bàbá Awólọ́wọ̀ ṣe tiwọn, òun náà la fi rí free education. Inú ẹ̀ láti rí cocoa house, láti rí this, láti rí that. Lára pé a ní regional government níjọ́ náà lọ́hùn, kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú, kó tó di pé wọ́n jẹ́ kó ní ètò mọ́. Ṣé Tinubu máa fún yín ní regional government? I don't think so. I know it's not something that you people want to hear. Tinubu ò lè gbé yín lọ sí regional government. As much as ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ kí Tinubu gbé yín lọ sí regional government. Tinubu ò lè gbé yín lọ sí regional government. I understand that as many people, ṣẹ́rí expectation táwọn èèyàn fẹ́ ni pé kí Tinubu ṣáà ṣe kó kí Nàìjíríà ṣáà dá. No, kò ń ṣe pé kí Tinubu ṣe kí Nàìjíríà ta làwọn fẹ́ mọ́ nísìn. Kí ilẹ̀ Yorùbá kó kọ́kọ́ jà wá Yorùbá la máa ní àǹfààní láti sọ pé ilẹ̀ Yorùbá lélẹ̀. Ìyẹn ò dẹ̀ lè wáyé nínú ìjọba tí Tinubu ń ṣe. Bàbá Awólọ́wọ̀ náà promised the same thing, but Bàbá Awólọ́wọ̀ was able to fulfill that thing. Nítorí pé à ń control resources wa ni Bàbá Awólọ́wọ̀ ṣe lè rí ṣe. Tó bá jẹ́ pé Bàbá Awólọ́wọ̀ sí nínú regional government ni, ó ṣe ṣe kí Bàbá Awólọ́wọ̀ náà máa rí gbogbo tó rí ṣe yẹn ṣe. Tó bá jẹ́ pé Bàbá Awólọ́wọ̀, the late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kọ́nà bá fọ̀rún kẹ́ bàbá yẹn, tó bá jẹ́ pé sí níbi pé bàbá yẹn control resources yẹn fún rẹ̀, gbogbo tí bàbá yẹn ṣe àníri ṣe. Mo kí ìyàwó Comfort Ológunjà, mo kí gbogbo ẹ̀yin ti Australia, New Zealand, Japan, mo kí ẹ̀yin ti Malaysia. So gbogbo pé Tinubu máa wá transform Nàìjíríà yẹn, ẹ̀tùtù ẹ̀dànù ìyẹn ò ní wáyé. A kò gbìyànjú níwọ̀nba tó lè ṣe ni, but power máa rotate o, a padà sí north. The import of this is that the same challenges the country was facing as it prepared for independence. Article ìdájú. Gbogbo ọ̀rọ̀ ló. The same challenges tí à ń face nígbà tá a fẹ́ kúrò lọ́dọ̀ àwọn amúnisìn tó ń pè ní òyìnbó. Mo kí ìyá tó bí mi lọ́mọ. She's busy today, that's why she's not with us. The same problem tí a fẹ́ face, tá à ń face, tó nípa fẹ́ face, tá à ń face ní 1959. Because kò ń ṣe pé nígbà tí British ń tọ́jú wa. Ṣẹ́rí, ìtọ́ ṣe ni pé Britain gbọ́n gbogbo orí ìwé tó ṣe láti ibi tí resources lọ sí port níbi tó ti ń kó nǹkan lọ. Wọ́n ṣe anything. Gbogbo tí òyìnbó ṣe, wọ́n kàn gbé train tó máa kó nígbà táwa sọ pé a fẹ́ gba independent, tí gbogbo àwọn bàbá yẹn tó ń sọ pé a máa dúró, a máa gba independent o, Britain ní no problem. A fún yín ní independent. Kí lẹ́nu ẹ fẹ́ ṣe? Ẹ lọ kọ manifesto yín síta. Ẹ lọ sọ ǹtẹ́ fẹ́ ṣe fáwọn èèyàn yín. Kọ́tẹ̀ kọ́kọ́ gbọ́ sétí pé ẹ ti fẹ́ lọ, ẹ fẹ́ dá dúró. 63 years after,
gbogbo ohun tó promise wa mà náà ti ṣe bọ̀ bàbá Awólọ́wọ̀ rí tiẹ̀ ṣe díẹ̀. The same problem ní tactical yìí sọ ni mo ti send ẹ̀ sórí gbogbo everywhere ẹ lọ kà. The same problem tí country Nigeria ń face òun la ṣe face lẹ́ni. Kò mí pé torí pé ẹ̀ ń rí mi wò ní Nàìjíríà ayé yìí ti wà okay no òun ni nísìn ọ̀gẹ̀dẹ̀ ló fi ń ṣe kínní ṣé mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ní UK ṣá méjì £1 ogún ti dé ni. Ìwọ tó ń wò mí tó bá yẹ pé àgbẹ̀ tó ń ṣiṣẹ́ tí a dẹ̀ lè gbé ọ̀gẹ̀dẹ̀ yẹn débí báyìí ní surplus èmi ò ní máa rọ ọ̀gẹ̀dẹ̀ ní méjì £1 ní London ogún ti dé nìyẹn kẹ èyí tí ọ̀dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ni tòró da oníkìní ẹ̀ lélẹ̀ ìgbọ́dọ̀ tí ń ṣe lé nísìn. I'm sorry pé bẹ́ẹ̀ lọ ti ń package ẹ̀. Ìdí jẹ́ pé Nàìjíríà lọ ti ń package ẹ̀ ẹni tó ní kíní ó ti pẹ́. So ẹ̀yin èèyàn wa ẹni wá ní màá kọ́ kabẹ̀ how many minutes ló kù ó ti kù 1 minute kádẹ́ lè ládéhùn. The import of this is that the same challenges the country was facing as it prepared for independence in 1959 are the ones it is still encounter more than 62 years after independence. An indication that the country has not gone too far from where it was in 1959 as where in 59. So we are now in 2022. How sad. It is not country that has been this unfortunate. In 1959, Nigeria and Singapore were at the same par in development-wise. The two countries had similar challenges. They were both colonies of Britain. However, 63 years later, one country has become a first world nation while the other has remained a third world. What is the difference? Difference in Mobile Colomaro Lucy, títí tá a tún wá fi pàdé ní ọ̀la àníjáde mọ́ lálẹ́ ó tún di ọ̀la lágbára Elédùmarè. Tèmi náà ń pè ní Koiki Media níbi tí màá ti ń mú ọ̀rọ̀ láti mú lọ sí international perspective ká lè gbé yẹ̀ wò ká lè wò pé ọ̀rọ̀ tá à ń fà yìí Yorùbá nation tá à ń fà yìí kò ní kankan ṣe pẹ̀lú terrorism. In tó da tá à ń sọ ni pé kò ń ṣe gbogbo yín náà lẹ fẹ́ Yorùbá nation lóòótọ́ but 8 years ni Bọ́lá Ahmed Tinubu máa lò ìyẹn president yìí tó ń ṣìṣẹ́ba lọ́wọ́lọ́wọ́ Koiki plantain 2 for £1.50 today ṣó ti wálẹ̀ ni ní àdúgbò mi méjì £1 ó tún ti di £1.50 ogun ti wọ UK ọ̀gẹ̀dẹ̀ ọ̀dẹ̀ ṣe kó wá láti Nàìjíríà torí pé ó máa tètè ó dà n tí mo fẹ́ sọ kó mú dáre kúrò mélòó ni pé ṣé Tinubu lè rí nǹkan kan ṣe ṣá in 8 years ìwọ náà ronú sí Ọláyọmí Koiki ni mò ń jẹ́. Thank you so much everyone. Mo kí gbogbo ilé lẹ́ǹkan sí láì yọ ẹnìkankan sílẹ̀ pátá. Tinubu is for Nigeria, not Yoruba nation. Our people need to let that sink to their head. Tinubu is not for the Yoruba nation. It's for Nigeria. I love you everyone. Thank you all the Koiki Media team. Thank you so much to all our mothers and every single one of you. Whether I mention you or not, mo tún padà bọ̀ lọ́la lágbára Elédùmarè. Èmi náà lọ jókòó. Màá tún lọ wo ìtẹ́lùmí náà sọ. Màá lè kọ́gbọ́n. But one thing is, ti gba country wa, but the process òun la ṣe lọ́wọ́lọ́wọ́. Ire o. You don't see Igboho ká tó máa lọ. Adé play anthem wa náà and we call it a day. Thank you so much everyone. Ẹ wo èrò yẹn bó yẹ pọ̀ láì ra pure water for anybody. Thank you so much. That is how far I can go. Ká play anthem wa ire o. Ẹ jẹ́ kí n tún lọ Snoop doggy. So tí bá ti Snoop tó bá dọ̀la màá fún yín ní tí bá mú bọ̀. Ẹ jẹ́ kí n tún lọ Snoop. Send owó Yorùbá nation la wa send owó sí Nàìjíríà. Bóyá
I'm coming now. Okay, I'm coming. Iṣẹ́ wà. Ẹja dìde. Ká gbéga. Ìgbàgbọ́. Bá ti bẹ̀rù. Ká ṣiṣẹ́. Ìṣọ̀kan. Ẹ jẹ́ kó fẹ́ fún rẹ̀. Ní kẹjẹ́. Ọ̀pọ̀ ire. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba nation, no going back. Thank you so much. Have a very blessed day and very long. Bye for now. Mo kí oyin ẹ̀yin Koiki Media team. Bye for now.